Mo kí gbogbo wa pé ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní àti darapọ̀ mọ́ wa. Mo kí wa ní kíkí ọlá, kíkí ọlá. Mo kí wa ní kíkí àlùbáríkà. Mo kí wa pé a kú ọ̀rọ̀ ìgbìyànjú, àdẹ̀kú ọ̀rọ̀ ìjàǹgbara ilẹ̀ Yorùbá fún àwa tí a tẹ̀lé òmìnira Yorùbá nation tí à ń polongo, tí a dẹ̀ ń kéde káàkiri gbogbo àgbáyé. Mo kí wa pé ẹ tún káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koikimedia, bringing the world closer to your doorstep. Èní ni ọjọ́ keje oṣù kọkànlá ọdún 2024. Aago méjìlá ó kọjá 45 minutes ní ilé-iṣẹ́ wa níbí báyìí nílùú London, níbi tí a ti ń gbé ètò yìí jáde. Gẹ́gẹ́ bí ìkànnì tí gbogbo wa mọ̀ dájú pé ìkànnì tó dúró fún ìjàǹgbara níbí báyìí, tó dẹ̀ dúró fún gbogbo bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bó ṣe máa ní àlàáfíà látọ̀dọ̀ àwọn olórí wa tí a mọ̀ sí bàbá wa Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Dr. Chief Sunday Adeyemo tí gbogbo wa mọ̀ sí olóyè ọmọ Adeyemo Igboho Òòṣà aka. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pé ìkànnì yìí ó dúró fún láti béèrè fún ẹ̀tọ́ tó yẹ, tí kò dẹ̀ tako ìjọba, tí kò dẹ̀ tako ẹ̀sìn, tí kò dẹ̀ tako àrófin, torí pé gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ under Article 3 of the United Nations Charter, ó ní self-determination is an inalienable right. Ẹ̀tọ́ ọmọ ènìyàn ni. In tó bá dẹ̀ ti jẹ́ ẹ̀tọ́ ọmọ ènìyàn, ó ti di dandan pé àwọn kan ló máa jàjàǹgbara ẹ̀ láti polongo ẹ̀. Mo wá láǹfààní àti sọ fún gbogbo wa pé gẹ́gẹ́ bí ìjàǹgbara tí a gbé dání lábẹ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè, tí wọ́n jẹ́ kó yé gbogbo àgbáyé pé àwọn Yorùbá ń béèrè fẹ́tọ̀ wọn, àmọ́ a máa ṣe ní ibi tí kò ní mú ìjà dání. A dẹ̀ máa ṣe gbogbo ohun tí ó tọ́ àti ohun tó yẹ gẹ́gẹ́ bí Elédùmarè bó ṣe lè tọ́ wa sọ́nà. Nínú ìjàǹgbara náà, ó ti di dandan pé ká kéde fún gbogbo oríṣiríṣi àwọn ẹlẹ́sìn tí ó ń bẹ nílẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ kéde fún ìjọba pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. A gbọ́dọ̀ kéde fún ìjọba àgbáyé. A gbọ́dọ̀ kéde fún gbogbo ohun tó ń pè ní ènìyàn, àtẹni tó fẹ́, àtẹni tó fẹ́. Èmi wá jẹ́ kan náà àwọn akọni ọmọ Yorùbá nínú máa sọ̀rọ̀ láti máa fi gbé ọ̀rọ̀ náà lọ sí gbogbo ibi tó jẹ́ kó dé àti ibi tó jẹ́ kó yẹ. Àmọ́ gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé tí a bá wá ń béèrè fún ẹ̀tọ́ yìí, a gbọ́dọ̀ tún ní àwọn àgbàlagbà, àwọn tó jẹ́ àwọn èèyàn gbòógì tí a máa polongo fún pé a fẹ́ lọ. Ara wọn náà ni bàbá wa tí gbogbo wa ti ń gbọ́ láti àná, ìyẹn bàbá lálùbáríkà, bàbá tí wọ́n bá ń pe ilẹ̀ Yorùbá lénìí, à máa mú bàbá yẹn mọ́ àwọn bàbá. Gbogbo wa náà la wá mọ̀ pé gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá ṣe tóbi tó, àti pé àwọn adarí wa tó gbé ètò Yorùbá nation dání, wọ́n jẹ́ kó yé wa pé gbogbo ìgbà kí ìgbà tá bá ń pariwo pé a fẹ́ kúrò ní Nàìjíríà o, ká jẹ́ kó máa yé àwọn èèyàn pé kò tako ẹ̀sìn kankan, kò tako ẹ̀sìn Mùsùlùmí, kò tako ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn tí à ń pè ní ìṣẹ̀ṣe.
tá bá wá mú lọ sí bí ọdún 4 sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ ò tẹ̀ mọ̀ bí àwọn àjọṣe kan ti wà pẹ̀lú àwọn bàbá wa kan tó ń darí ètò náà àtàwọn ìyá wa, torí pé wọ́n ní ìtàn pè ní òyìnbó a máa ní cordial relationship, tí a lè sọ pé ọmọ àti bàbá, bàbá àti ọmọ, òun ni ọ̀rọ̀ tí a máa fi bára wa sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. Ta ni bàbá, ta ni ọmọ, kí ni àjọṣepọ̀ wọn? Nígbà tí ìjàngbara bẹ̀rẹ̀, lẹ́lòmíì ṣe mọ̀ pé lára àwọn tí wọ́n gbé ìjàngbara yìí dání, ó ní bàbá kan, bàbá tó dẹ̀ níyì, bàbá tí a lè fi yangàn pé bàbá ni bàbá yìí. Òun náà ni bàbá wa Sheikh Muyideen Ajani Bello, tí gbogbo wa ti gbọ́ lánàá pé wọ́n jáde láyé. Ta wá ni ọmọ bàbá? Torí pé bàbá ní ọmọ tó pọ̀, àmọ́ gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, wọ́n ní ẹni tó bá ti jù ni lọ, ó ṣeéṣe ká pè ní bàbá. Gbogbo wa náà ni àwa mọ̀ pé bàbá wa Sheikh, tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, Muyideen Ajani Bello, bàbá tó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni. Àmọ́ àwọn ọmọ kan máa ń bẹ nínú fámílì tí ó máa ń jẹ́ akíkanjú ọmọ, tó jẹ́ pé ọmọ tíyàn bá ń wò pé ọmọ ni arákùnrin, ó máa ń bẹ nínú obìnrin náà, torí pé àtọkùnrin àtobìnrin lọ́lọ́run dá sáyé. Ọmọ tá à ń sọ yìí, òun náà ni bàbá wa Dr. Chief Sunday Adeyemo Igboho. Ẹ jẹ́ ká kọ́kọ́ tẹ̀síwájú báyìí pé iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, ká gbéga, ká gbéga, ká gbéga fàlérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Gẹ́gẹ́ bí a ti ṣe ń bá ọ̀rọ̀ lọ, ìjàngbara tí bàbá wa Olóyè Ìgbòho tí ó gbé dání, ó mú ọ̀pọ̀lọpọ̀ awuyewuye, ó mú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sísọ jáde, kódà ó mú ọ̀pọ̀lọpọ̀ ìtakò pé bàbá wa Olóyè Ìgbòho kò ń ṣẹni tó nífẹ̀ẹ́ àwọn ẹ̀sìn kan, pé kódà ó ń jà ìjàngbara láti fi mú ìṣẹ̀ṣe kó tako ẹ̀sìn mùsùlùmí àti kìrìsìtẹ́nì. Àwa dúpẹ́ fún Ọlọ́run, torí pé gbogbo nǹkan ní wọ́n ń pè ní, òyìnbó á máa pè ní footprint. Kí là ń pè ní footprint? Àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀, tí ó dẹ̀ ní record, tí ó ní evidence, tí ó ní ẹ̀rí, torí pé ẹ̀rí tí a máa mú jáde ní alẹ́ yìí, ó fi hàn pé bàbá wa Olóyè Ìgbòho kò ń ṣẹni tó tako ẹ̀sìn mùsùlùmí, bẹ́ẹ̀ ni kò tako ẹ̀sìn kìrìsìtẹ́nì, kódà kò tako ẹ̀sìn ìṣẹ̀ṣe àbáláyé. Torí pé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ olóyè, tí wọ́n ò dẹ̀ mọ̀ pé ó ní bàbá kan tí wọ́n ń pè ní bàbá alálùbáríkà. Bàbá náà ló jáde láyé ní àná nílùú Ìbàdàn, bí gbogbo wa ti ṣe gbọ́ ní gbogbo àgbáyé. Olóyè Ìgbòho wá gbé mi dìde gẹ́gẹ́ bí agbẹnusọ ẹ̀
pé ká jáde ká sọ fún gbogbo ọmọ Yorùbá pé láti ìdílé òun, láti ìdílé òun ọmọ Adéyẹmọ àti ìyàwó òun àtàwọn ọmọ, ká bá bàbá àtàwọn mọ̀lẹ́bí àtàrà ilé àtàrà àta ká bá wọn kẹ́dùn. Látara bẹ́ẹ̀ náà, à ń mú wọnú ọ̀rọ̀ Yorùbá nation tá a ṣe ń béèrè fún, torí pé ọ̀pọ̀lọpọ̀ awuyewuye á máa ṣẹlẹ̀ tí a gbọ́ lẹ́yìn ìgbà tí bàbá wa Sheikh Muyideen Ajani Bello tó ti dẹnilẹ̀. Nígbà tí awuyewuye olóyè ń ṣẹlẹ̀ lọ, bàbá náà dìde, ó gbéra nínú comfort zone ẹ̀ nílùú Ìbàdàn, ó tẹkọ̀ lọ sí Benin Republic. Kódà awuyewuye yẹn mú àwọn ọ̀rọ̀ kan jáde pé olóyè Ìgbòho gbowó tí bàbá gbé wá fún ní Benin Republic. A máa débẹ̀ yẹn náà, àmọ́ olóyè fúnra rẹ̀, mo ń sọ pé bàbá gan kì í sùn, torí tèmi bá ṣì ń bẹ níta bàbá náà gbọ́dọ̀ wà. Ó ṣe send message sí mi ní 12:51, just 4 minutes ago. Nígbà tí a máa jí láàárọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wa la gbọ́ news láti ìlú Ìbàdàn pé bàbá wa Sheikh Muyideen Ajani Bello jáde láyé. Gẹ́gẹ́ bí agbẹnusọ àtẹni tó ń fún lóyè ní ọ̀pọ̀lọpọ̀ in tó ń lọ, tí mo mọ̀ páwọn náà máa gbọ́, torí àṣẹ tí olóyè gbé fún mi ni pé gbogbo tó ń lọ ní àgbáyé àti tó ń lọ nílẹ̀ Yorùbá, mo gbọ́dọ̀ máa fi tó àwọn létí bílẹ̀ bá ti mọ́, bígbà téèyàn fúnyàn ní report. Mo send message sí wọn ní 10:25 bí bàbá wa Sheikh Muyideen Ajani Bello jáde láyé. The same time tí mò ń send message yẹn náà ni olóyè send message padà. Nígbà tó wá dọwọ́ ọ̀sán, bàbá olóyè Ìgbòho fi àwòrán yìí wọ́n fi ránṣẹ́ sí mi. Àwòrán náà ni gbogbo wa ń wò yìí. Eléyìí wá láti ọ̀dọ̀ olóyè direct sórí fóònù mi, láti lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ pé olóyè Ìgbòho ńkọ́, ọmọ ni sí bàbá wa Sheikh Ajani Bello. Ǹjẹ́ àwọn ẹ̀rí wà pé wọ́n ní relationship gẹ́gẹ́ bí bàbá àtọmọ, àti pé nígbà táwuyewuye election tó fi jáde, kódà ọ̀pọ̀lọpọ̀ ní olóyè ò ṣe Yorùbá nation mọ́ látara pé bàbá wa Ajani Bello lọ bá olóyè ní Benin pé kó dákun, ó jọ pé ọmọ wa náà ní Tinubu tó gbé igbá ìbò, pé kólóyè, òun ò ní kólóyè má ṣe Yorùbá nation mọ́, àmọ́ kó dákun kó jẹ́ kí olóyè àti Tinubu, kí Tinubu láǹfààní àti ṣe presidency. Olóyè ò gbọ́dọ̀ sọ fún bàbá lórí ìjókòó bẹ́ẹ̀ pé òun ò gbọ́, torí ìfẹ́ tí olóyè ní sí Ajani Bello ó pọ̀ rẹpẹtẹ tí a máa mú ẹ̀rí ẹ̀ jáde lálẹ́ yìí. Irú àwọn ìjókòó bẹ́ẹ̀ yẹn, bí àgbàlagbà bá yàn pé báyìí ó ti gbọ́ náà ló máa sọ, bọ̀ in tó máa ṣe nínú ẹ̀ ló sì máa ṣẹlẹ̀. A máa mú àwọn tó ṣojú ẹ̀ nígbà tí bàbá wa Ajani Bello lọ sí Benin Republic, àwọn tó ń bẹ lórí ìjókòó àti kí lọ́jọ́ sọ, a máa mú ẹ̀rí yẹn jáde lálẹ́ yìí. Bọ̀ ká tó máa lọ sí gbogbo bẹ̀, olóyè fún rẹ̀ wọ́n fi ohùn ránṣẹ́ sí èmi àwọn agbẹnusọ wọn pé ká bá wọn fi kí àwọn mọ̀lẹ́bí bàbá wa Sheikh Muyideen Ajani Bello àti gbogbo mùsùlùmí àti ẹni tó ń bẹ nílé àti ẹni tó ń bẹ níta. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ yẹn ká tó máa tẹ̀síwájú. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé
lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Àkú aráfẹ́ra kù ti bàbá Muyideen Ajani Bello. Ọlọ́run bá tó láyé tó lọ́run yóò bá wa fi orí jì wọ́n. Bàbá tó yẹ pé gbogbo bí wọ́n ṣe lo ìgbésí ayé wọn orí òdodo òótọ́ ni bàbá fi lo ìgbésí ayé pẹ̀lú ọ̀rọ̀ téèyàn gbọ́, ọ̀rọ̀ tó lè túnú lé ṣe, tó lè tún fámìlì ṣe bí bàbá ṣe máa ń ṣe nìyẹn. So gbogbo ẹni yóò tí ọba rò pé gbogbo nǹkan tí bàbá ṣe wọ́n ṣe lo ìgbésí ayé wọn ọba ń bí wọn nínú. Ọlọ́run bá tó láyé tó lọ́run kó ṣàforíjì fún gbogbo wa. Mo wá rọ gbogbo àwọn ọmọ bàbá lọ́kùnrin lóbìnrin ẹ kú aráfẹ́ra kú ẹ kú àmúmọ́ra o, ọdún jìnnà síra wọn. Mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri náà mọ̀ gbogbo ọmọ Yorùbá mọ̀ bí bàbá ṣe jẹ́ sí mi, bàbá mi ni bàbá lójú ayé bàbá, lẹ́yìn wọn náà tó ń tún lọ tán yìí bàbá mi sì ni bàbá. Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn, yóò sì ṣe dáadáa fún gbogbo àwọn ọmọ wọn. Ọlọ́run bá mi pàṣẹ wọn rẹ́, kò sì ní bẹ̀yìn wọn jẹ́ agbára Ọlọ́run. Èmi ọmọ yín ni Sunday Adeyemo tí gbogbo ìmọ̀ sí Sunday Igboho. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ kú aráfẹ́ra kú. Thank you. Mo ní relationship bàbá àtọmọ kódà kò sẹ́ni tó lè wàárín ẹ̀. Wọ́n lè gbìyànjú, wọ́n lè sọ ọ̀pọ̀lọpọ̀ àyísọ ọ̀rọ̀, àmọ́ ohun tí mò ń béèrè ni pé ǹjẹ́ kó tó di pé ọ̀rọ̀ Yorùbá nation tayọ, kí ni àjọṣepọ̀ bàbá wa Sheikh Muyideen Ajani Bello àti Dr. Chief Sunday Igboho? Bọ̀ká tó lọ síbẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ ka ilé sí etí ìgbọ́ni gbogbo ọmọ Yorùbá. Dr. Chief Sunday Adeyemo Igboho Dr. Chief Sunday Adeyemo Igboho honors late Sheikh Muyideen Ajani Bello with a heartfelt tribute. Yoruba Nation advocate Dr. Chief Sunday Adeyemo Igboho has paid a deeply emotional tribute to the late Sheikh Al-Haji Muyideen Ajani Bello, a distinguished Islamic scholar, preacher, a father figure who passed away on Friday, December 6, 2024. Through his spokesman, OLAYOMI KOIKI, Dr. Sunday Igboho expressed profound sorrow and extended heartfelt condolences to the family of the late cleric, recognizing his significant role in supporting the Yoruba struggle and his unwavering dedication to justice and unity. Dr. Sunday Igboho described Sheikh Muyideen Bello as a beacon of wisdom, courage, and humility, whose fatherly guidance and moral support were instrumental during challenging times. Baba was not just a religious leader, he was a source of strength to me personally and to the entire Yoruba Nation movement. His advice, prayers, and encouragement during my trials in Benin Republic and back in Nigeria showed the depth of his love for our people and his commitment to righteousness and peace, Dr. Sunday Igboho remarked. Reflecting on Sheikh Bello's legacy, Dr. Sunday Igboho noted that he was more than a scholar, he was a bridge builder who used his platform to foster understanding and promote the welfare of the Yoruba people. His teachings, grounded in Islamic principles and cultural values, inspired countless individuals to pursue a life of integrity, compassion, and service to humanity. Born in 1940 into the family of Al-Haji Bello Ajani and Al-Haja Idayat Bello of Arolu Compound, Ita Olukoyi, Ibadan, Sheikh Muyideen Bello was a spiritual giant whose sermons resonate far and wide. His commitment to truth and advocacy for peace earned him respect across religious and cultural divides. Dr. Sunday Igboho emphasized that the loss of Sheikh Bello is not just a personal loss, but a significant blow to the Yoruba nation and Nigeria as a whole.
We have lost a rare gene, a father, and a mentor. His legacy will live on in the hearts of those who had the privilege of knowing him and in the countless lives he touched through his ministry, he said. As the Yoruba nation mourns, Dr. Sunday Igboho reiterated his commitment to upholding the values that the late Sheikh Muyideen Bello stood for, arguing the younger generation to emulate his virtues of selflessness, wisdom, and faith. He concluded with a prayer for the peace repose of Sheikh Muyideen Bello's soul and for divine comfort for his family during this period of mourning. Sheikh Muyideen Bello's departure leaves an irreplaceable void, but his legacy will continue to inspire generations to come. His contributions to religion, culture, and Yoruba struggle will forever be etched in the annals of history. And this is coming from Koikimedia, bringing the world closer to your doorstep, spokesman for Dr. Chief Sunday Igboho, OLAYOMI KOIKI. Òun ni a ti gbọ́ àwọn pointers tá máa rí lò nínú broadcast ti òru èní. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí bàbá wa olóyè Ìgbòho láti ẹnu agbẹnusọ wọn tó sọ nínú àwọn ọbẹ̀ yẹn a máa padà sórí ẹ̀. Ìjà tá gbé dání bá ti ṣe sọ kò tako ẹ̀sìn, kò tako ẹnìkankan ju pé ìyà tó ń jọmọ Yorùbá ó wà lára àwọn preaching tí Ajani Bello tó ń sọ ní gbogbo ìgbà. Ìfẹ́ ọmọ ènìyàn ó wà lára ohun tí olóyè Ìgbòho gbé dání lénìí. Ká dúró lórí ń ta fẹ́ ká má yíṣẹ́ padà ó sì wà lára tó olóyè gbé dání lénìí. Kódà àwọn èèyàn fẹ́ lè mú àwọn bàbá àtọmọ kó sọrí wọn papọ̀ torí àwọn tó ń bẹ lórí social media àwọn ò ní làákàyè ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹlòmíì ò mọ àjọṣepọ̀ tó ti ń bẹ kí ẹ̀yin tó tẹ̀ tó sọ pé ẹ gbórí síta pé ta ló ń pè lólóyè Ìgbòho àti bàbá wa Sheikh Ajani Bello. Ó ní fọ́nrán kan tá máa fi wọ̀n wá tó mú ẹ̀rí yẹn kodoro jáde pé kódà bàbá wa Ajani Bello ń bẹ lórí ìjókòó àti bàbá wa olóyè Ìgbòho kó tẹ̀ tó di pé wọ́n tẹ̀ gbọ́ olóyè Ìgbòho pé ta ló ń pè bẹ́ẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ yín tí ìyà tí ó ti mú yín nílé tí olóyè ń torí ẹ̀ pé ká lè jọ jẹ ọ̀sán, ká lè jọ jalẹ́, ká lè jọ jẹ òru. Torí ìyà tó ń jẹ yín ìyà yẹn ò lè jẹ olóyè Ìgbòho tí ẹ̀mí ẹ̀ máa fi gùn lọ́pọ̀lọpọ̀. Ìyà yẹn ò lè jẹ àwọn ọmọ ẹ̀ torí pé àwọn ọmọ ẹ̀ gbé ní Nàìjíríà, èyí tó ń gbé labroad, èyí tó ń gbé labroad, àti pé ibi àwọn ìlú tó wà, àwọn ìlú tí wọ́n fún àwọn ọmọ ní ẹ̀tọ́ wọn. Gbogbo ìjà agbára tó lóyè gbé dání tó ní ká gba Yorùbá nation, bàbá wa Ajani Bello takò. Lóòótọ́ bàbá lè lọ bọ́ lóyè Ìgbòho pé dákun Tinubu ọmọ wa náà ni ó náà fi gbígbá ìbò kò rán mi sí ẹ, àmọ́ èyí tí wọ́n gbé dání náà gẹ́gẹ́ bí ẹrù ọmọ Yorùbá ni, torí ẹni tó bá ti gbé ẹrù dání a gbọ́dọ̀ sọ. Ẹni tó bá wá ní àìsọ ẹrù yìí lílè tá gbé dání ẹni máa kú máa kọ, ẹni máa yè ni o. Torí olóyè Ìgbòho ò ní gbà lórí ọ̀rọ̀ Yorùbá nation, wọn ò ní láti sọ yẹn fẹ́ni kankan. Èyí tèmi mọ̀ dájú ni kò séye nǹkan tẹ́ fẹ́ lọ bá sọ tó máa gbà. Ó lè náà òun ti gbọ́. Òun ní ọ̀rọ̀ tó jáde ní 2021 níbi tí mo ti kọ́kọ́ fi mú ọ̀rọ̀ nígbà tí bàbá wa ní around 2020, around 22 if I'm right, 2023, somewhere around there. Gbogbo bàtọ́ mú lóyè
sí ìlú Ìbàdàn àbí sí Benin rather. Bàbá wa wò pé election ń bọ̀, Koiki ń pariwo pé kò ní selection nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ rò pé olóyè máa gbógun wá káwọn ọmọ Yorùbá ni, but ọmọ Yorùbá ló gbọ́dọ̀ gbọ́ bóyá òun fẹ́ dìbò àbóhun dìbò. Àwa ní ká sọ pé àní dìbò, but ọmọ Yorùbá náà máa dìbò. Inú mi wá dùn lọ́rọ̀ ọjọ́ ìní, torí tó bá jẹ́ pé akókò mọ̀ jáde ṣe ni wọ́n bá máa ní ṣèbí olóyè àti àwọn Yorùbá nation àwọn ló wá da election rú. Kódà gbogbo wa náà ni àkókẹ́lẹ̀bẹ̀ sójú, àmọ́ àwọn tó dá election rú ládùúgbò yín àwọn APC ni, àmọ́ àwọn tí wọ́n jẹ́ kẹ́ dìbò pẹ̀lú kódà ọmọ Yorùbá tó fi dìbò gan ṣe ni wọ́n sọ pé ọmọ Ìgbò lélẹ́yọ̀ ẹ má kó dìbò. Wọ́n ní ọmọ Yorùbá ní mẹ́jẹ̀ ń dìbò, Tinubu náà la fẹ́ dìbò fún wọn nínú ọmọ Ìgbò ni. Àmọ́ kí ni bàbá wa Ajani Bello lọ bá olóyè sọ nílùú Benin Republic tó di awuyewuye nígbà yẹn? Mo rí ẹ̀rí kan tó jáde látara àwọn tó tẹ̀lé bàbá yẹn lọ sí Benin. Èmi ò sí níbẹ̀ lóòótọ́, gbogbo rìpọ́ọ̀tì yẹn olóyè fún mi ní rìpọ́ọ̀tì yẹn. Bọ̀ tẹ́mi bá jáde tí bá ní báyìí ni olóyè sọ àti pé báyìí ni intagbọ́, ọ̀pọ̀lọpọ̀ lè ní rọ́là ń pa. Wọ́n lè ní torí èmi ni agbẹnusọ lóyè, ta ló bá defend tẹ́lẹ̀ tó bá ń ṣe ọ̀gá ẹ̀ mọ́nọ́dà. Nígbà táwa ń gbéra pé ká ṣètò talẹ́ yìí, mo wá ń try láti wo àwọn nǹkan tí a lè mú jáde bí ẹ̀rí. Mo bá fídíò yìí pàdé alẹ́ yìí náà ni mo bá pàdé o. Mo bá náà dá eléyìí náà dá láti lò, torí ó máa ń da kíyàn clarify. Torí nígbà táwọn kan ní olóyè ó ti endorse Tinubu àti bàbá Akíntóyè, bóyá rú àwọn nǹkan tó gbọ́ nígbà yẹn pé bàbá wa Sheikh Muyideen Bello wọ́n lọ sí Benin, ta ló rán wọn iṣẹ́? Ṣé Tinubu ni? Èlò ló gbé lọ síbẹ̀? Èlò lolóyè gbà náà ẹ̀? Kí ni commission Koiki náà? Gbogbo in tó ṣẹlẹ̀ lójú àwọn tó lọ síbẹ̀ ẹ máa gbọ́ nísìn. But in tí mo fẹ́ ká kọ̀ múlò ni pé bàbá yìí ò lè dìde kó lọ rúbẹ̀ yẹn kó lóyè wa máa takò lẹ́sẹ̀kẹsẹ̀ níbẹ̀ pé in tẹ bá wà yẹn kò ní ṣeé ṣe. Á jẹ́ pé ìfẹ́ tí bàbá àtọmọ jọ ní á jẹ́ pé ó ti mẹ́hẹ̀ nìyẹn. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí wọn náà bá wà nílé ẹ̀ àbí bóyá ẹ bá ń parí ọjà kan, ìwọ náà á máa fi ọgbọ́n gbé pé tó bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ wá náà ti gbọ́, inú ẹ̀ mọ̀ tó ti gbọ́. Kò sí bá bálá ẹni tó lè sọ fún èmi nísìnyí pé ká jọ pé ká má bínú pé ká ṣe fi Yorùbá nation sílẹ̀. Mo tí rí irú ẹni náà tó lè wá bẹ̀ mí pé ẹ jọ̀ọ́ Yorùbá nation tẹ́ ń ṣe yẹn torí pé kí ni wọ́n ní ẹni tó bá tẹsẹ̀ bọ́ nú omi kò tún gbọ́dọ̀ máa ní òtútù mú òun, because losing kankan náà but a ti tẹsẹ̀ bọ́. Ikú kan rẹ̀ ló máa pààyàn. Bàbá yìí nísìn nígbà tí mò ń sọ fún ìyàwó mi lálẹ́ pé bàbá tó kú yẹn ò dàgbà 80 years old, ó ní wọ́n ò dàgbà. Mo ní wọ́n ò dàgbà, ìbá fẹ́ Babalọ́lá is 93. Tí bàbá náà bá ní another 19 years lórí age wọn kò pọ̀jù, but bó ṣe wọn lọ́hùn ló ń ṣọlẹ̀. Now torí àsìkò wa ẹ má bínú pé a lè máa dárúkọ nísìn àkí gbogbo wa, torí ọ̀rọ̀ tí a mú wá ó máa mú àwọn ìtẹ̀síwájú náà lórí ọ̀rọ̀ Yorùbá nation. Torí bí ṣe sọ bàbá Ajani Bello tako Yorùbá nation, kò tako ohun tó lóyè ń ṣe, but wọ́n ní àgbàlagbà á máa wo ibi tí igi fẹ́ gé sí. Àwa dẹ̀ tún máa sọ pé bàbá àwa ti ní projection pé bí igi bá gé sí báyìí Ọlọ́run má jẹ́ kó dàwó gbogbo yàn. Òun lọ̀rọ̀ Tinubu, torí Tinubu nísìn igi tó gé ni ó ti dàwó lé gbogbo ọmọ Yorùbá lórí báyìí nísìn. Ọlọ́run má jẹ́ kó fi tiẹ̀ kó fi kó bá wa bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà. Torí ẹni bá ní àwọn Biafra tẹ́ ń rí yẹn nǹkan kò ní kan nílẹ̀ Yíbò. Ó kù díẹ̀.
mo kí gbogbo wa, ẹ bá ń gbọ́ wọlé share button, mo kí gbogbo ẹ̀yin Kristẹni. Ẹ jẹ́ a gbọ́ ní tí arákùnrin, mo kí bàbá mi Mr. Wisdom, ọ̀dọ̀ wọn ni mo ti mú àwòrán tí mo fẹ́ play jáde. 3rd of May ọdún tó kọjá ni wọ́n posted. Title ẹ̀ ni Clarification and Explanation about Sheikh Muyideen Bello visitation to Chief Sunday Igboho in Cotonou and 30 million allegation. Mo jáde níjọ́ Wednesday. Àwọn kan ní Koiki má tẹ̀ máa dáwọn kan lóhùn, ṣe ló máa distracted. Bọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan dákadá wọn lóhùn, torí tá a bá dá wọn lóhùn ṣe ló máa dàbí pé ìtàn sọ yẹn ẹ̀rí ń bẹ níbẹ̀. In tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọ́n ń wábi tí wọ́n ti máa mú olóyè pé olè ni. Wọ́n ń wábi tó ti máa mú olóyè pé onírọ́ ni. Kódà wọ́n ń wábi tó ti máa mú olóyè pé integrity ẹ̀ yẹn kò sí nǹkankan níbẹ̀. Oríṣiríṣi orúkọ ló ti pè é. Bàbá olórí number 2, Sunday Cotonou, Sunday this, Sunday that. Èmi mọ̀ dájú pé 1 million Fúlàní ò lè dáhùn nìkan dúró àfi tí kú bá fẹ́ pa gbogbo wọn. But ǹjẹ́ Fúlàní méjì lè dáwọ́ dúró kí o ṣe ọṣẹ́ fún wọn? Gbogbo wa náà la rí bí Fúlàní ṣe ń dá wa dúró lójú títì. A gbé lòmíì, a kì mọ́lẹ̀, a bá sùn. Ẹni torí bá yọ wá fi ilẹ̀ wá gbowó lọ́wọ́ ẹ̀. Ẹni torí ò bá yọ bí ẹ̀gbọ́n mi, àwọn family àkókò ti di family sí. Àwọn owó labí lọ sí Èkó, gbéra l'Amẹ́ríkà. Bí ìbọn ṣe pọ̀ l'Amẹ́ríkà tó, torí ìlú tí ìbọn pọ̀ jù lágbàáyé Amẹ́ríkà ò jẹ́ kan nú ẹ̀. Àṣetá àbọ̀n ọkọ lù. Bí a ṣe sọ pé ìlú tó ní motorway débi pé 6-7 lanes inú Amẹ́ríkà ló ti máa rí, kò ní motor accident. Ó wá sí ìlú bàbá ẹ̀. Ó ní àwọn business tó ń ṣe bí gbogbo náà, ṣe gbogbo náà là ń wá bá ṣe fẹ́ ṣàṣeyọrí kúrò l'Amẹ́ríkà, fẹ́ lọ ṣe property sí Nàìjíríà, fẹ́ dá business sílẹ̀ nílùú tí kò ní safety. Nílùú tó jẹ́ pé bí nǹkan bá ṣe pẹ́kẹ́ báyìí, ó lọ, ó délé, Fúlàní jí gbé. Bíyàn bá gbọ́ ọ́díò bàbá wa late Gbénga Owólabí, ó ní wọ́n ti dè òun lọ́wọ́, ẹ̀jẹ̀ ò flow. Mò ń gbọ́ wá sí bàbá wa Ajani Bello kan náà ní alẹ́ àná. Wọ́n sọ̀rọ̀ nípa bí òkú bá ti kú, àwọn nǹkan tá máa ṣẹlẹ̀ nínú ilẹ̀ nígbà tó kú bá ti wọlẹ̀. Pé tó bá máa fi di wọn náà, òkú tó bá kú ó dọjọ́ kẹta kó nǹkan tó mọ̀ pé òun ti kú, because bíyàn bá kú ó lè rò pé òun ṣì wà lójú oorun ni. Ẹ mọ̀ bíyàn bá sùn wà máa lálàá pé mo wà l'Amẹ́ríkà, kódà mo ń jẹ́ tọ̀ìtọ̀ì. But ìjọ́ kẹta lọ ní òkú máa mọ̀ pé òun gan ti kú, pé òun ti jáde láyé. Wọ́n wá ń sọ̀rọ̀ yẹn lọ débi pé tó bá máa fi di ìjọ́ kẹta yẹn, omi máa ṣe kinní kan lára. Àwọn kòkòrò náà bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ara wọn níbẹ̀ nínú abẹ́lẹ̀ ni o. Tó bá máa fi di ọjọ́ keje, egungun tó bá wà níbí báyìí kòkòrò á gbé lọ sórí. Wọ́n wá ní òkú á wú, á wá sókè. But ọ̀rọ̀ kan tó mú jáde ńbẹ̀ ni pé bí wọn náà bá fẹ́ dán wò, lọ gbẹ́ ilẹ̀, kó wá gbé ẹsẹ̀ síbẹ̀, kó ní kó da yẹ̀pẹ̀ bò, kó wá gbé síbẹ̀ for 2 hours. Wọ́n ní ẹsẹ̀ yẹn ò ní gbádùn mọ́ tó máa fi jáde láyé. Torí pé dánwò ló bí yọ̀kẹ́rẹ́. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pé a kó afẹ́ra kù. Irú àwọn ìgbésẹ̀ báyìí ni I expect pé nígbà tó mú olóyè yẹn, ó yẹ kí irú bàbá wa Jíyọ̀ Adébóyè náà ó yẹ kó tẹ̀kẹ̀ lọ sí Benin. A máa padà síbẹ̀ yẹn.
torí pé tá bá wo capacity bàbá wa Ajani Bello is the same capacity pẹ̀lú bàbá wa Adébóyè. Àwọn kan lè ní ẹ ṣèbí Ìgbòho ti sọ̀rọ̀ sí bàbá Adébóyè, ẹ expect pé kó lọ yọjú sí wọn. We come back to them. But ẹ jẹ́ ká jọ gbọ́ the allegation nígbà yẹn pé olóyè Ìgbòho, torí gbogbo àwọn nǹkan táwọn kankan máa lọ mú tán máa join mọ́ra wọn. Ọ̀rọ̀ olóyè Ìgbòho kò tí sì bá ńlá ẹni tó lè sọ fún mi pé kò ń ṣe content, pé o lè rówó nínú ẹ̀ tó bá tẹ̀tù wá mọ̀ bó ṣe ń lò dáadáa. Ṣáà kàn sọ pé Ìgbòho axe, Ìgbòho in clickbait, àwọn agbọ́wọ́lé. But the part that àwa dúró lé lórí gẹ́gẹ́ bí agbẹnusọ ẹ̀ àtẹni tó gbà fún Yorùbá Nation ni pé àwa gbọ́dọ̀ máa clarify àwọn kankan. Lóòótọ́ ìtẹ̀ máa gbọ́ nísìn ni pé bàbá ò gbowó Ajani Bello lọ Benin, evidence wà. Kí ló bá lọ sí Benin, kí ló lọ sọ fún olóyè? Ǹjẹ́ olóyè accept tí bàbá sọ? Bí ṣe sọ, èèyàn lè wá báyàn pé má ṣe nǹkan báyìí o, kò sọ pé ó ti gbọ́, tinú ẹ̀ ló máa ṣe. And these were part of the reason why people always come on tán máa ní ẹ olóyè ò ṣe Yorùbá Nation mọ́, Tinubu ló ń ṣiṣẹ́ fún. Ẹja gbọ́n tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí níwọ̀nba ṣókí náà ni, nítorí pé gbogbo nǹkan ní máa dìtàn. Báráyé bá sọ̀rọ̀ kan, bá àbára ẹni jáde lórí ẹ̀, ó ń túmọ̀ wípé bóyá ní tí wọ́n sọ ohun òótọ́ náà nù, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. À ń gbọ́ ní orí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé bàbá oníwàásí àgbáyé wọ́n lọ kí olóyè Sunday Igboho nílùú Kútọ́nù, wọ́n sì kó 30 million fún olóyè Sunday Igboho pé bàbá wa ṣáájú, bàbá president elect, bàbá Bọ́lá Ahmed Tinubu ní kí bàbá ó kó fún olóyè Igboho. Ọ̀rọ̀ yìí ó jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́ pátápátá. Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Gbogbo ayé ló mọ olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ọmọ bàbá oníwàásí àgbáyé. Àìmọye inú fídíòs, àìmọye àyè ni olóyè Sunday Igboho tí máa ń fẹnu ara wọn sọ pé bàbá ni bàbá mi. Níjọ́ tí bàbá àwọn ti kú, àwọn ti mú bàbá gẹ́gẹ́ bí bàbá. Ìbàdàn làwọn sì ń gbé, ìyẹn láti ní bàbá mi ó bá wà ní. Bàbá náà sì rí olóyè Igboho gẹ́gẹ́ bí ọmọ wọn. Àdúpẹ́ fọ́lọ́run. Bàbá lọ kí olóyè Igboho nílùú Kútọ́nù, no doubt about that. Kí wá ní bàbá bá lọ, kí ni tí wọ́n bó lóyè Igboho sọ? Mo wà ń bẹ̀ ńjọ́ náà, mo láǹfààní àti tẹ̀lé bàbá lọ sílùú Kútọ́nù láti lọ rí olóyè Sunday Igboho. Èyí tí mò ń sọ yìí mi ò sọ pé wọ́n ní wọ́n pé kìí ṣe àgbọ́sọ. Ọ̀rọ̀ tó ṣojú mi òun lọ̀rọ̀ tí mò ń sọ yìí. Bàbá polówó Igboho, wọ́n ní rẹ̀ Sunday, ọ̀rọ̀ tí mo wá rí ọ fún kìí ṣe ọ̀rọ̀ orí fóònù, kò dẹ̀ kì í ṣe ọ̀rọ̀ tí mo lè fi rán èèyàn, àfi kí n wá bá ọ fúnra mi báyìí. Wọ́n ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ń pe àwọn pé bàbá ọmọ yín lẹ pé ọmọ yìí, ọmọ yín lẹ pé Sunday Igboho yìí, òun náà sì ń pè yín ní bàbá òun. Ẹ bá ní bá sọ̀rọ̀, ẹ bá ní bá sọ̀rọ̀, ẹ bá ní bẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ tí wọ́n gbé dání pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Pàápàá jùlọ tọ́lọ́run tún wá kádàrá pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá president elect lásìkò yìí, wọ́n jáde ńgbà náà láti dìbò ni. Bàbá sì pé olóyè Igboho, wọ́n ní Sunday, ọ̀rọ̀ tí mo wá bọ̀ fún yìí, mo fẹ́ kó fọ̀rọ̀ ipọ́n mi lé. Tinubu ò rán mi sí ọ láti wá bá ọ sọ̀rọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wípé Yorùbá ni ọ́, Yorùbá ni mí, Yorùbá ni Tinubu náà. Nítorí olóògbé dání yìí, ẹ̀ ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá ni, ó ń jà fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ni. Bó bá já sí pé Yorùbá ló ń jà fún, òmìnira Yorùbá ló ń jà fún, lásìkò yìí Yorùbá náà ló wà ńbẹ̀ tó fẹ́ tí ń dupò yìí.
èmi fẹ́ bọ́ sọ̀rọ̀ lórí ẹ̀ pé gbogbo yòówù tẹ́rí kẹ́ ti máa ṣe bọ̀ gbogbo fàákájà tẹ́ ti ní gbogbo jẹ̀gbọ́n tẹ́ ti jọ ní látòkè délẹ̀ mo fẹ́ kẹ́ ẹ dá dúró báyìí fún ṣàtìlẹ́yìn tó lóòrìn ṣàtìlẹ́yìn tó nítumọ̀ fún bàbá Bọ́lá Ahmed Tinubu ní tí mo wá rí ọ fún nìyẹn olóyè Sunday Igboho náà sì ní bàbá kò sí ní tẹ́ ẹ gbàtì lọ́wọ́ mi kò sí nǹkan náà bó tilẹ̀ tó bá já sí pé ní tẹ́ ẹ fẹ́ nìyẹn tó màá sọ fún gbogbo àwọn èèyàn mi kí wọ́n dá kí wọ́n dá gbogbo tí wọ́n ń bá bọ̀ lórí fàákájà tí wọ́n ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ àdìbò ànídìbò lágbájá ni làkàṣègbè ni màá ní kí wọ́n dá dúró inú bàbá dùn níjọ́ náà ń gbà sọ̀rọ̀ tán bàbá ò fún ní 1 naira I repeat bàbá ò fún olóyè Sunday Igboho ní 1 naira nítorí pé bàbá wa Tinubu ò rán bàbá láti lọ bá sọ̀rọ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bíi wípé kẹ́mi náà ṣe léyìí láti lè fi dá sí ilẹ̀ Yorùbá bóyá bàbá Tinubu máa gbọ́ nísìnyí àbí wọ́n máa gbọ́ lẹ́nu àwọn èèyàn kan ni pé bàbá lọ bá olóyè Sunday Igboho àwọn àti bàbá Tinubu ò jọ sọ àjọsọ lórí ẹ̀ pé bàbá yẹn lọ bá mi bá bàbá ò sì sọ pé bọ̀ nígbà wọn lọ bá olóyè Igboho tó bàbá ò sọ fún Tinubu pé mo lọ bá sọ̀rọ̀ bàbá lọ bá olóyè Igboho sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ wọn ni ẹ̀yin ayé ẹ̀yin èèyàn gbogbo ẹni tí ń sọ pé wọ́n gbé 30 million fún Igboho ńbọ̀lẹ̀ ti rí ńbọ̀lẹ̀ ti gbọ́ ẹ sì bẹ̀rù ọjọ́ tí ó pọ̀ ẹ̀yin nìkan nínú sàárè ọlọ́run ní iná sámà gbogbo etí yín tẹ́ ẹ fi gbọ́ àbí tí tẹ́ ẹ fi ń digest ẹ̀ wàlúbá sọ̀ra ojú tó olóòfin rí wọ́n fọ àdá ọkàn rẹ tó fi ń ro aburú yẹn láti lè máa fi ba orúkọ ọmọlàkejì rẹ jẹ́ ọlọ́run ní káànà ọlọ́run ní ùlá ìkàkánà á ní òmàṣẹ́ òòlà bó bá dijọ́ tó ò ní lágbára tẹ́nu rẹ ò ní lè sọ̀rọ̀ mọ́ tó ò ní lágbára àti ṣe nǹkan kan mọ́ ọlọ́run ní gbogbo ẹ̀ ni ó mọ̀ sọ̀rọ̀ ń jọ́nà etí rẹ ó mọ̀ sọ̀rọ̀ ojú rẹ ó sọ̀rọ̀ ọkàn rẹ tó fi ń rorò kúrò nìna ọlọ́run yóò gbogbo tí mẹ́mbẹ̀lẹ̀ mi ọlọ́run ni màá máa béèrè gbogbo tẹ́ ẹ kó síbẹ̀ tẹ́ ẹ ní lágbára láti parọ́ ẹjá bẹ̀rù ọlọ́run ẹjá bẹ̀rù ọlọ́run kò síbi tá à ń lọ tá à ní rọ́kọ̀ mọ́tòrí pé o fẹ́ dá a mọ́ ba ẹlòmíì lórúkọ jẹ́ bó bá ìbá ló jẹ́ lórúkọ jẹ́ lónìí rántí pé bí o bá lágbára láti ṣe nǹkan kan fún ọlọ́run tó dá ọ tó dẹ́ni o bà lórúkọ jẹ́ ń kọ́ ọlọ́run ń kọ́ ẹ dákun jàmá clarification lè eléyìí tí mo ṣe yìí nípa wípé bàbá Bọ́lá Ahmed Tinubu bàbá president elect wọn à fi owó kankan rán bàbá sí olóyè Sunday Igboho wọn à fi owó rán bàbá oníwàásí àgbáyé sí Sunday Igboho I repeat bàbá Bọ́lá Ahmed Tinubu wọn à fi owó kankan rán bàbá Sheikh Muyideen Ajani Bello sí Sunday Igboho gbogbo ẹni tó bá wá sọ wípé tó bó ti rí nù ó kù wọ ó kù Ọlọ́run bó bá rí bẹ́ẹ̀ ó kù ọ́ ó kù Ọlọ́run bí ò bá rí bẹ́ẹ̀ ó kù ọ́ ó kù Ọlọ́run níjọ́ tẹ́nìkan kó máa jíyìn iṣẹ́ rẹ̀ ó máa bọ́ lọ́hùn bẹ̀ ó máa bára rẹ̀ ń bẹ̀ ìdí eléyìí jàmá ẹ jọ̀ọ́ irú ọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ tí máa ń dá rúgúdù lẹ̀ ni ọ̀rọ̀ tó máa ń dá wàhálà lẹ̀ láàrin ìlú ni kò rí bẹ́ẹ̀ irọ́ tó jìnnà sóòótọ́ ni kọ́lọ́n kó jọ kó dákun gbogbo ẹni ó bá gbérú ọ̀rọ̀ báyìí dání àbí tí ń bẹ lábẹ́ irú ọ̀rọ̀ báyìí ọlọ́run mọ́sà bá ní ṣàforíjì fún wa ọlọ́run bá ní tọ́ wọn sọ́nà ọlọ́run bá ní tọ́ wọn sọ́nà alibarika la ilaha illallah wala la hawla. Dumb bastard all over the place àwọn olórí burúkú àwọn wèrè àwọn òsínwín ẹlẹ́mìí ò tẹ̀ rí 1 million naira rí fẹ́ compare ẹni tó ń gbé 200,000 pounds tó fi lọ ń ṣe business ẹni tó ń gbé $160,000 tó fi lọ ń ṣe business owó kan wá ṣẹ̀ máa jọ lójú. ohun tí arákùnrin yẹn sọ nígbà tó lọ gbé ọ̀rọ̀ lọ bá olóyè ní ẹ jẹ́ òun nìkan kọ́ lòun ní decision maker
òun á láti gbé ọ̀rọ̀ yẹn lọ bá àwọn tó kù. So níbo lolóyè ti sọ pé òun ṣe Yorùbá nation mọ́ after tí bàbá wa late Sheikh Muyideen Bello tó lọ bá ní Benin Republic. So tẹ bá wá ráwọn tó jókòó sínú TikTok, sínú YouTube, Facebook, Twitter, ẹlòmíì ò kúrò nínú yàrá ẹ̀, ó ti gbọ́ náà ni, ìyẹn ló máa mú káàkiri. I didn't have the privilege to meet the late Sheikh Ajani Bello, but gẹ́gẹ́ bí Mùsùlùmí mo ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ wáàsí wọn kó tó di pé mo meet olóyè. But in tí mo mọ̀ ni pé relationship wà láàárín àwọn àtolóyè, a máa gbọ́ evidence yẹn láìpẹ́. Kí ni nǹkan ta fẹ́ mú, kí ni òkodo ọ̀rọ̀ ta fẹ́ mú jáde nínú broadcast alẹ́ yìí ni pé ẹ̀sìn kan ò tako Yorùbá nation. Àwọn tí wọ́n fẹ́ jẹ́ kí Yorùbá ní àlàáfíà ẹ̀sìn ló ń tako. Because kí ni ọ̀rọ̀ afẹ́gba Yorùbá nation ní ṣe pẹ̀lú Muslim ní mí? Gbogbo Muslim tèmi mọ̀ tó já ọmọ Saudi Arabia, àwa máa ń rí wọn ní London ni, wọ́n wá ń ṣe fàájì ni. Inú òtútù báyìí ní sí wọn kì í wá. Èmi ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀lì ni, kò ń ṣe pé wọ́n sọ fún mi, àtọmọ kékeré àtàgbàlagbà, sọ́mà nìkan ló ń wá sí London. Yàtọ̀ sí tó wá kàwé nínú wọn nìkan ló máa wà nínú London báyìí. Ìwé táwọn wá kà kò ń ṣerú yìí tí wọ́n máa wọ́ owó bó fẹ́ wá kàwé ní London. Gọ́ọ̀mẹ̀ntì Saudi Arabia ló ń sanwó school àwọn ọmọ tó jẹ́ Saudi citizen tó wá kàwé ní United Kingdom. Ṣọ̀pọ̀lọpọ̀ Mùsùlùmí nílé ṣó tẹ̀ rí oríléèwé lọ, à ń bọ̀sibọ́sí pé ó fẹ́ lọ kà níta. Ara ìta ṣe ń sọ pé Yorùbá nation kò tako Islam, kò dẹ̀ tako Christianity, kódà ó pọ́n méjèèjì lé ní láti protect yín against àwọn ẹlẹ́sìn alákatá tó ń pera wọn ní ẹlẹ́sìn Mùsùlùmí ti North, torí pé ẹ̀sìn táwọn gbé dání ó yàtọ̀ sí ti South West. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí láti gbọ́, èmi gbọ́ sétí ni lọ́dọ̀ bàbá wa Sheikh Adams radiyallahu ta'ala ni kọ́lọ̀n fọ́run kẹ́ bàbá yẹn. Àwọn Haúsá tá à ń pè láwúsá, torí Fúlàní ni wọn ní Agége, wọn ń kírun lẹ́yìn bàbá yẹn tí bàbá yẹn fi jáde láyé. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi Triple DRS lọ sí Night Bridge kó lọ rí àwọn tó ń pè ní citizen of Saudi Arabia bó ṣe ń fi ayékáyé ayé epo rọ̀bì tán ní tó fi ń gbádùn ayé wọn. Ìwọ tó wá jẹ́ ọmọ Yorùbá tó bá dé Saudi, iṣẹ́ nìwọ náà ń ṣe níbẹ̀ without no respect. Alájà wa kan ṣì wà níbẹ̀ nísìn, ó ní kó deport òun nísìn, wọ́n ti deport inú camp lọ fi sí báyìí. Mo tẹ̀ gbúrò wọn lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ ti lò over 20 years. Saudi Arabia nìkan ni ìlú tí mo mọ̀ pé bóun lò 60 years níbẹ̀ wọn ò ní fún ẹ ní resident permit. Ṣèbí mi tẹ̀ máa ń sọ pé mo pẹ́ kó tó fún mi ní pépà nílùú yìí, ká ti ṣe máa dúpẹ́ lọ́wọ́ British. Torí tó bá jẹ́ pé Saudi ni mo wà ní tí mo ní mo ti lò 25 years, wọn ò ní fún mi ní right of pé mo tẹ̀ fi ṣiṣẹ́, à ń bọ̀sibọ́sí pé right pé máa wọlé máa jáde. Gbogbo àná la mọ̀ báwọn ìlú yẹn, àwọn Arab country, especially Saudi Arabia, because wọ́n classify ìwọ as their citizen, but wọ́n classify ẹ as workers tí ó wá ṣiṣẹ́. That's èyí tó bá tẹ̀ jẹ́ pé workers, because most of àwọn tó lọ sí Saudi Arabia, àwọn tó lọ through humura ni, tó takú tó náà wọ́n padà lọ lé mọ́. Gbogbo àlámọ̀ bí yẹn ṣe work. Kò ń ṣe pé èèyàn kan tí ó kúrò Nàìjíríà wọ́n fún ní right to work. Àìmọye àwọn tó ti wọlé sí UK lẹ́nu nísìn tí kò ní jáde tó dẹ̀ máa padà gbàwé after some time. Ìwọ tí wọ́n báyìí tí fún níwèé ní UK wàá ṣe sùúrù ni. Oníyàn kan tó send message sí mi, wọ́n ti reject application ẹ̀, and I won't go into all too much details, but mo fún ní confidence pé
kódà kó reject ẹ̀ ní 300 times o sì ní right láti máa fight ẹ̀. Ó máa pẹ́ ni but n tó ti mú ọ wà nínú UK ó ti yàtọ̀ sẹ́ni tó ṣẹ̀ fẹ́ gba visa máa bọ̀. Ó kàn máa wà restricted láti ṣe things ni, and just be careful. Ìwé yẹn máa jáde. Advantage ìlú yìí àti Saudi Arabia nìyẹn. So ká padà sórí bàbá wa late Muyideen Bello. What are his principles? Like I said, kò rí Sunday gẹ́gẹ́ bí ẹlẹ́bọ, kò dẹ̀ rí Sunday gẹ́gẹ́ bí Christian. Wọ́n rí Sunday gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, and this was prior before Yoruba nation. Torí ẹlòmíì ò mọ ibi tí Ìgbòho àti bàbá yẹn tí wọ́n jọ fi sí. Ẹ̀yin wá dé lọ́sàn-án kan òru kan, ẹ wá fẹ́ róòpù bàbá yẹn àti Ìgbòho pé wọ́n ń gbowó fúnra wọn, pé Ìgbòho náà wọ́n ṣe Yoruba nation mọ́, knowing fully well that Ìgbòho is in Yoruba nation and he has nothing to lose anymore. Like I said, Yoruba nation dẹ̀ máa wáyé. Ẹ fẹ́ mọ ìdí abájọ ni. Ṣé fi pé gbogbo irú àwọn meeting tí wọ́n lọ ṣe yẹn, gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí nísìn, at some point èmi wà ní àwọn meeting tó bá dé stage kan wọ́n á ní kí gbogbo wa jáde, àwọn bíi méjì mẹ́ta nìkan tí wọ́n wà bí nǹkan kan lọ́jọ́ máa sọ̀rọ̀ yẹn. Ìyẹn ló ń pè ní private. Qatar leader wà ní UK, mo mọ̀ bí ó ti lọ nísìn, King it hosted. Tó bá jẹ dinner tó sọ̀rọ̀ tó ṣe, tó bá dé stage kan, they would have private conversation tí etí ẹni tó jẹ́ PA ọba ò gbọ́dọ̀ gbọ́. Sọ fi pé gbogbo tí bàbá Ajani Bello lọ máa sọ síta, òun náà ní fún olóyè pé intẹ́ ń bá lọ, àwa náà ń fi àdúrà ràn yín lọ́wọ́. Wọ́n ní irú àwa nísìn, àwa máa ń fọ gbogbo ẹ̀ mọ́lẹ̀ ni. Gbogbo làwọn yẹn máa ń pè wá Koiki, ẹ yé máa sọ̀rọ̀ tán, ẹ máa fọ̀rọ̀ síkùn. Irú àwọn bàbá yẹn ló lè máa fọ̀rọ̀ síkùn, àwa fi fọ gbogbo ẹ̀ mọ́lẹ̀ ni. So you expect bàbá Sheikh Muyideen Bello kó lọ Benin nísìn, kó wá máa sọ pé báyìí tàmọ̀dù ní kí ẹ ṣe lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ó fi pa àwọn náà láwọn àdúrà tán máa ṣe fún wa, tó máa ṣe fún ọmọ wọn. Ta ló máa wùn kí ọmọ ẹgbẹ́ nǹkan dání kó má ṣàṣeyọrí? Kọ́ náà tẹ̀lé fún bàbá náà. Ṣé bàbá yìí máa wà nísìn tí olóyè gbé ọ̀rọ̀ Yorùbá nation dání, kò ní máa náwọn kúnkúṣì tí wàá máa bá wọn fà pé àṣeyọrí ló máa ṣe níbẹ̀ olóyè Ìgbòho? So expect bàbá yìí kó jáde kó máa sọ yẹn fáyín. So kọ́ náà tẹ̀lé fún bàbá náà. Now, torí àsìkò wa, àdẹ̀fẹ́ ṣe ju more than 2 hours lọ. If possible gan kò gbọdọ̀ tó bẹ́ẹ̀. Tàbá lè ṣe ní 1 hour gan, àdẹ̀ṣe ṣe 53 minutes. So let's go straight to the next video. It's a long video. A kò máa fún yín ní díẹ̀ nínú ẹ̀ ni. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwọn mọ̀lẹ́bí late Sheikh Muyideen Bello. Kọ́lọ́n kó tẹ̀lé fún bàbá náà, kó pa ṣiṣẹ́ wọn rẹ́. Ọlọ́run wọlá kúlú Allah, ẹni tó bá mọ̀ ẹ̀yin náà máa kénu lé. Ọlọ́run wọlá kúlú Allah, gbogbo àṣẹ wọn kó parẹ́. Bismillahirrahmanirrahim. Kúlú Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakul lahu kufuwan ahad. Bismillahirrahmanirrahim. Kúlú Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakul lahu kufuwan ahad. Bismillahirrahmanirrahim. Kúlú Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakul lahu kufuwan ahad. Kristẹni wọ ò mọ kúlú Allah, bá wa fi Jésù, bá wa fi bẹ̀ bàbá yìí. Ní gbogbo àṣìṣe tó ṣe, kí Jésù kó bá wọn yááfì ẹ̀. Ìwọ ní kankan tó fi ṣe inú méjèèjì, oníṣẹ̀ṣe ni wọ́n, bá wa kí bàbá yìí. Kò takora wọn. Gbóhùn sókè. Bá mi sọ. Bàbá mi, mo máa ń sọ̀rọ̀ kan tí bá wà ń bò mí pé téèyàn bá jẹ́ ọmọ Èkó, tó bá fẹ́ gbé Èkó, ó gbọ́dọ̀ ní bàbá Èkó. Tó bá jẹ́ ọmọ Ọ̀yọ́, tó bá fẹ́ mọ gbé ní Ìbàdàn, ó gbọ́dọ̀ ní bàbá Ìbàdàn. Torí pé kí bàbá rẹ tó wọ mọ́tò látọ̀yọ́ wá bàdàn tí ìyá bá ń jẹ ọ́, wọ́n ti nà ọ́ pa.
èmi wá ń gbé mojọ́mọ̀ Ọ̀yọ́ state mo ń gbé Ìbàdàn mo rọ́pọ̀lọpọ̀ bàbá ń bẹ̀ mo wá mú bàbá mi Àjàní ní bàbá Ìbàdàn torí mo mọ̀ pé bí yàrá jẹ mí Ìbàdàn kí bàbá mi tó gbéra láti gbó pẹ̀lú gbogbo agbára tọ́lọ́ fún yóò ti mú mi lómi mo wá mú bàbá tọ́lọ́ ń gbà fún tọ́fẹ́ tọ́lọ́ mo fi ṣe bàbá tẹ́lómi ò rà àǹfààní ẹ̀ láti fi ṣe bàbá mo wà ní kékeré nígbà tí bàbá mi ń sọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan ọ̀rọ̀ ńlá ni bàbá mi fẹ́ràn bàbá pọ̀ bàbá mi bàbá aláwo ni ó dẹ̀ gbóná mo tó gbà fún yàmọ̀ pẹ́ àfa kan wá ṣe wá sí níwájú ilé wa ọmọ bú wa ẹ̀yin ajẹ́bọ ẹ̀yin kèfèrí ẹ̀ tó níwájú Ọlọ́run ni ẹ̀ ṣe kíní kan bàbá mi ń jọ́ka wa tó kó dé ó ní Sunday wọn ní bàbá àfa tó mú pọ̀pá lọ́wọ́ tó gbé láwà nìyẹn kí ló dé tí mo bú wa sóun lọ dáná ni Ọlọ́run sáré pé àmọ̀ ṣẹbọ kó tó dá wa sí ibi tó dá wa sí kí n tiẹ̀ pẹ̀lú tẹ́ ẹ lọ nà mọ́níkà nà ànàfà nígbà táwa nàfà àgbàláwà ní àpọ̀pá mọ́ ní bàbá mi kí ló dé ó lè sàfà mọ́ ní ó ní ìjẹta òun kọjá ń gbalẹ̀ ṣé mo gbé tutù ó ní Ọlọ́run tó ń bá parọ́ mọ́ ọ̀rọ̀ tó ń sọ yìí kó fi bí òun kó tó fi bá wọn mọ́ Ọlọ́run ló gbé tutù ọwá dẹ́rẹ́ ẹ̀yà jẹ́bọ́ ẹ̀yà ọwá ń ti wá síwájú lé wa ó ti lọ bò mí bàbá mi wá wágbò wọ́n fẹ́ lọ́ọ̀tì mọ́sálásí abẹ́ tó bí 30 ọdún sẹ́yìn nígbòho àwọn afá pọ̀ mbẹ́ táwọn náà gbóná wọ́n wá kọ́ mọ́sálásí jímọ̀ wọ́n wá ní wọ́n fẹ́ lọ́ọ̀tì mọ́sálásí yẹn wọ́n wá ní wọ́n pe bàbá Muyideen Ajani Bello kọ́ wá bá wa sí mọ́sálásí ọjọ́ yẹn pé àwọn afá pọ̀ gbogbo wa náà wà mbẹ́ ìgbà yẹn mi ò tí ì lẹ́nu mẹ́ni kankan ńláyà yẹn lé wọ sọ̀sọ̀ jù tọ́ra àwọn tó lè jù mí lọ ń bẹ́ ọ̀gbọ́n mi náà dún ní wọn bá ẹgbẹ́ tí Ọlọ́run fún mi lágbára mò ń wòran àwọn àfa olúwa wa ń introduce àwọn tó jókòó pé bàbá ìmáàmù wa rèé àwọn bàbá àfa wa àwọn bàbá wa ọwọ́ kan bọ́dà mi kan wọ́n ń pè ní Jàkó eléégún làwọn òun mọ̀ tọ́ra bùrọ̀ mi lòun eléégún tá à ń sọ yìí ń gbòho tí eégún ẹ bá ń bọ̀ wọn ò tí ì bí bàbá ńlá bàbá ẹnìkan dá tí ó sọ̀rọ̀ mo fọlọ́ tó lẹ́ẹ̀mí mi lọ́dún mo fi búra fún yín tí máa ń gbé eégún ẹ bọ̀ ó gbogbo rọ̀ dání mo fọlọ́ nbúra eégún tó bá ń pàdé ẹ̀ yóò dùn lẹ́sẹ̀kẹsẹ̀ bí tó ń lágbára dé àwọn àfáà wa máa ń bẹ̀rù ẹ̀ wọ́n wá pè sí mọ́sálásí yẹn bàbá bá dé kò sáàfà tó tó bẹ̀ tí ó gbé náà wojú Jàkó láìsá o nígbòho ó mìsì gidi ni bàbá wa dé wọ́n wá gbé máìkì fún bàbá mi bàbá wa dé ńgbà tẹ́ délẹ̀ kẹ́yìn àfáà wa ń gbò ẹ̀ ń fi àwọn èèyàn yín hàn mí ṣùgbọ́n ètò sèmi ń kàyéfì ni pé ẹ wá dáàpọ̀ ẹnìkan ní Jàkó òun lolórí eléégún wèrè ní olórí ibú lè yà ni ẹ pè yẹn ń Jàkó eléégún ẹ wá gbé wá mọ́sálásí ẹni kò mọ àbá yín ṣètò ń bẹ̀ ẹ wá tún léégún náà ni ẹni tí ń jóná látàrí tó tún jóná tó bá déwájú Ọlọ́run Jàkó bá àyà mi já ọlọ́run àwọn afáàgán ti ń dìde pé kí bàbá ń sọ yìí Jàkó wá bínú dìde gbogbo ojú agbó dàrú wọn ní bàbá mọ́sálásí ni wọ́n ní kí bàbá yìí wá sí sọ́fẹ́ dá wàhálà lẹ̀ àwọn afáà yóò ní sunlé bí Jàkó ti dìde ọ̀pọ̀lọpọ̀ yẹn ti ń sá lọ alùpùpù torí bó ṣe bínú lọ tó bá padà dé ó bá ń kẹjẹ lọ́rọ̀ ẹ̀gbọ́n ti wà ní bàbá mọ̀ bó ṣe bínú lọ èmi gbọ́ kadà tẹ̀lé torí wọn láìkì ìran ìwò gan wọn á ń sọ fún wọn pé bàbá tó sọ̀rọ̀ sí Jàkó lè rè mo wá yálé mo ní bàbá mi oníkìlódé ọlọ́bí tẹ́lẹ̀ wọlé mọ́ni mo ní bàbá tí wọ́n pè yẹn wọ́n sọ̀rọ̀ sí Jàkó ń bẹ̀ mo ní Jàkó wá pinnu wálé bàbá ní Sunday bàbá mi tó pè mí ó ní ebí mi mo bí ọmọ nìyẹn ọgbà mi bọ́ ọmọ nìyẹn ó láàfà àtọ́ wá yẹn ẹni Ọlọ́run ní ó ní agbára Jàkó lè àlàyé ó ní Jàkó 100 ó ní olè ṣe kankan fún mo bá ní bàbá mi mo ní àfà yóò ti sálọ mo tọrọ àwọn àfà gbogbo àfà mọ̀sùn ti sáko mẹ́rin wèrè ní ọ̀ní Sunday mo fẹ́ kó lè dá ọ lójú pé àfà yẹn ò ní sá padà lọ́ọ̀bẹ̀ ọba àfà yẹn bẹ̀ bàbá mi ní lọ́ọ̀bẹ̀ Sunday kò fún mi lábọ̀ bẹ́ẹ̀ tí ẹni ń lọ ní débẹ̀ mo tún gbé ọ̀kadà tẹ̀lé Jàkó láti mọ́nítọ̀ ẹ̀ Jàkó gbéra wọ́n ń pè mí kẹ́ ní agbénifọ́ya níbi ìlú ọmọ ògbó tó wà mí ti máa mọ̀ bẹ́ẹ̀ ni ọkọ̀ ti pàdé Jàkó pẹ̀lú gbàdì wọ́n mi dá lẹ́sẹ̀ ọ̀bá bàbá ń wá sí bàbá ṣe wá sí di aago 5 dájí tí gbogbo ẹ̀ sáyé tí ẹnìkan kò lè mí rárá bàbá parí wá sí ó kú anybody kò sẹ́ni tí ó sọ̀rọ̀ Jàkó gbàbẹ̀ lọ sí hospital èmi padà wo rẹ bàbá wọ́n wá lọ fún bàbá mi lábọ̀ lé pé bàbá mi ó ní ẹ̀ ó ní jọ́ tí mo bí ọ ìyá rẹ ó lóyún rẹ torí mò ń bóbìnrin ọ wá ń bọ̀ ọ wá bí ọ sí
Palm Street Church ń bẹ̀ yẹn àwọn ará church ni wọ́n pè bí ìyá rẹ̀ mo fi sọ ní Sunday ó ní sọ ará àfáà tó ń sọ yẹn gbogbo mo ń bẹ láyé mi sí láyé ìyẹ̀dú kan mọ̀ ọ wá ní kó ṣàdúrà fún wa mo wá fẹ́ mọ bàbá tó bá ní bàbá ń ṣe wá sí ká ní ibà pọ́lọ́n ti gbà fẹ́mi náà díẹ̀ báyìí tí mo lè dé bí báyìí mi lè súnmọ́ bàbá mo wá ń wọ́n náà mo fẹ́ mọ bàbá bàbá tó di nǹkan bíi 1997 àwọn ará Mọdákẹ́kẹ́ pọ̀ mí èmi ni mo lídìí ogun Mọdákẹ́kẹ́. ṣé ò ń gbọ́rọ̀ nígbà tó di 1997 ìwọ máa lè bomb bastard ìwọ tó ṣe sí Facebook lánàá ìwọ tó ṣe sí YouTube lánàá TikTok 1997 1998 lèmi kúrò Nàìjíríà èmi ò dẹ̀ láǹfààní àti mọ lóyè ní 1997 1995 ni mo ṣetán ní secondary school Abẹ́òkúta grammar school bomb bastard ẹ̀yin lórí burúkú ẹ̀yin tí olóyè fẹ́ túlẹ̀ nínú wàhálà àti ìdààmú tí bàbá yín ò lè tú yín lẹ̀ ẹ̀yin tí olóyè fẹ́ tú yín lẹ̀ àti bàbá Kítóyè tí mọ́mì yín tí kò láǹfààní torí pé àwọn evil people wọ́n gbẹ́sẹ̀ lé wọn lórí ó wá fẹ̀mí ẹ̀ sílẹ̀ ìwọ wá ní àwa ń pọ́nlé kò ní gbà bẹ́ẹ̀ ni bá máa pọ́nlé bomb bastard ẹ̀yin lórí burúkú ọ̀rọ̀ 1997 lẹ́ ń gbọ́ yẹn history ọ̀rọ̀ 1997 níbo ni wọ́n wà ní 1997 níjà ọlọ́bí ẹ̀ ẹ̀yin tó tún wá bí náà before olóyè Ìgbòho ẹ̀ wá náà gbà fún ẹ̀ tó bá gbà fún lọ gbà fún pásítọ̀ ìgbà yẹn 27 years ago ẹ̀ṣẹ̀ gbọ́n mi triple arrest tẹ́ ẹ̀ bá gbà fún lóyè ẹ̀ gbà fún pásítọ̀ yìí kí pásítọ̀ yìí láàyè nínú wàhálà tó ń bẹ ìbí gbogbo náà láàrin bó ṣe lọ nínú Nàìjíríà nísìn ẹnìkan tó ní kọ́kọ́rọ́ ẹ̀ tọ́lọ̀ ń gbélé lọ́wọ́ òun ni Elédùmarè torí pé eléyìí á ṣe bá wa ṣiṣẹ́ ẹ̀yin wá fẹ́ jẹ́ káwa má wà nífẹ̀ẹ́ àbí evil people all over the place ẹni tágbàáyé gan mọ̀ pé bó bá wúkọ́ pẹ́kẹ́ nísìn ṣé èyí táwọn Biafra ń ṣe yẹn ẹ jẹ́ kí olóyè wúkọ́ pẹ̀lú ẹ̀ but like I said strategy ni ìwọ̀nba díẹ̀ ló kù bàbá Muyideen gan ò lè sọ fún wa pé ká stop Yorùbá nation à ń bọ̀sibọ̀sí ìwọ gbóhùn sókè Ìgbòho ṣá. kì í ṣe pé yẹn ń lérí kì í ṣe pé ń fọ́nu tọ́lá àwọn bàbá Mọdákẹ́kẹ́ ni wọ́n rí ọmọ ọ̀họ́ ìyá àjọ àwọn tó máa ń kó nǹkan tẹ̀lé wa lójú òkun ni mo wá wà ń bẹ̀ Ọlọ́run gbà fún mi mo ti ń lóko láti 1997 Sunday Igboho. ó ti ń ní orúkọ láti 1997 oríwọ̀ tó lórúkọ ó yẹ máa forúkọ Ìgbòho kó máa fi tap kí kọ́rẹ́ǹsì ẹ̀ kó lè lọ sókè èyí tó fi ń wà against ẹ̀ 1997 ní Ìgbòho ti ń ní orúkọ where are you in 1997 ṣèbí wọn hustle káàkiri ní gbogbo abroad ni mo kí ẹ̀yin ìyá wa tẹ́tí darapọ̀ mọ́ wa máa kí n dáadáa 1997 èmi fúnra mi gan mo ò láǹfààní àti gbọ́ orúkọ lóyè ìbẹ́ yẹn because 97 yẹn èmi ti ń prepare wọ́n ti ń prepare mind mi pé mi kúrò Nàìjíríà mo bẹ̀ mọ́ sí mi pé kó jẹ́ ń ṣe kó tẹ̀ jẹ́ ń lọ sí Unilag kò ń ṣe pá lówó tá máa fi bí n tẹ̀ páàsì gan ṣe a máa ní Nàìjíríà bẹ́ẹ̀ yẹn kò Unilag ni mo fẹ́ lọ mọ́ sí mi wá nínú Unilag kọ́ Unilugu ni ṣòwò rẹ tó lọ sí Unilag ẹ wo yàtọ̀ fi ń jẹ́ lọ́wọ́ ìbá nísìn gbogbo ẹ̀yin tẹ́ lọ sí Unilag kí ni end of result yín bẹ́ẹ̀ gbogbo wọ́n tó kàwé tó lọ Unilag kí ló fi ń ṣe nísìn fi ń gàn kadà káàkiri àfáwọn tó bá jẹ́ brilliant tó jẹ́ pé first class tó strong dáadáa á mú síbì kan á ní kó náà máa jẹ́ tọ̀ìtọ̀ì gbogbo ẹ̀yin tẹ́ lọ Unilag LASPO nìkan èyí tí máa fi lọ sí Unilag èmi lọ kọ́ kọ̀ǹpútà ti sọ fún yín rí Robertson Computer College yìí ta lọ kọ́ náà gan sef MS-DOS ni wàá máa pọ́ǹchì kóòdù ní pàkàpìkì máa dé London wọ́n lọ sí Wood Green Library ibẹ̀ mo ti ṣí the first email account mi tó ń pè ní musakalam@yahoo.com ní 1998 olùsì èyí tẹ́ ẹ̀ níran tẹ́ ẹ̀ tá àmọ́bi tẹ́ ẹlòmíì àtẹ̀mọ́bi tó ti já wá gan sef èmi wá ń sọ fún ẹ pé Yorùbá nation lọ́nà àbáyọ oníkèmí gbẹ́nu sọ̀hún bẹ́ẹ̀mi ò tẹ̀wá gbẹ́nu sọ̀hún Ìgbòho wá ń sọ fún ẹ pé òun ti lórúkọ ní 1997 ní orúkọ ẹ ti tayọ kò ń ṣe pé kinní kan
1997 àwa ní ká sowọ́ papọ̀. Ẹ wá ní ìjìnlẹ̀ kan gba Yorùbá nation fún yẹn jókòó sí Turkey. Ènìyàn kan wà l'Amẹ́ríkà. Ìgbòho náà wà ní Benin. Òun súnmọ́ Nàìjíríà ju gbogbo àwọn yẹn lọ. Òun ló yẹ ká gbà fún un. Bàbá gbẹ́sẹ̀ kan wọ Nàìjíríà ní sí gbogbo ẹ̀ dàrú ní pátápátá. Idiot all over the place. Kẹ́yìn tẹ wà lórí ìjókòó. Sunday Igboho. Pàtó di nǹkan bíi 2007. Mo jàjàgán lákùrẹ́ pẹ̀lú bàbá president Ọbásanjọ́. Sẹ́mo kókó tí ń halẹ̀. Ṣùgbọ́n 2007 ó náà ń jà pẹ̀lú president. Ẹni kò mọ̀ ẹni mọ̀ òkò. Ìgbòho yẹn làwa wá lè fi ń ta yín. Bẹ́ẹ̀ ni mo kíyà mi ẹ káàbọ̀. Mo kíyà wa Fọláṣadé Òjó, mo fojú pẹ́ nìkankan rẹ̀ jọ mo tí ì dárúkọ gbogbo yín, mo máa kí yín dáadáa ni. Torí mọ̀ pé tá a bá wà nínú ètò báyìí tó lóye dẹ́gbẹ́ mi dìde, a gbọ́dọ̀ wọnú ètò yẹn dáadáa lọ. Some of you were not even born in 1997, ìtọ́ bí ní 1999. A ní life wa ti wà at stake, àti wà nínú trouble. Bàbá tó tún wá bí before Olóyè Ìgbòho, bàbá Akíntóyè wá ń sọ fún wa pé kò sí ọ̀nà àbáyọ nínú Nàìjíríà mọ́. It is too late. Kò sí ẹni ọ̀nà àbáyọ pé ju pé kí Yorùbá kúrò nínú Nàìjíríà ká padà síbi tí a lè control resources wa. First class with father that knows people in the corridor of power. Bẹ́ẹ̀ni. I pleaded with my mom nígbà tí mo ṣetán ní 1995 pé kó jẹ́ kí n wọ Unilag. Wọ́n ní no. Ó ní láti wà ní Nàìjíríà. Mo ń ṣiṣẹ́ lé lórí tásìkò bá tó. Iṣẹ́ tọ́dẹ̀ náà ṣe lé lórí yẹn ni pé wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ raise owó ní bíbáyìí. Wọ́n fàṣẹ burúkú ni. Ẹlòmíì ni a kọ̀ jí láàárọ̀ ẹ fún mi ní 10,000. Ó ṣiṣẹ́ 10,000 sí wa lọ́wọ́ ni. Ìwọ mọ̀ bí a ní 10,000 naira yẹn lọ́wọ́. We are in abroad doesn't mean that ìnú tẹ bá ti pè wá a gbọ́dọ̀ ní owó ta fi fún yín. A sọ fún yín pa ní savings ní bíbáyìí. Kò ń ṣe àwọn tó ń ṣe yàlà yòlò tó ń fa odò oríṣiríṣi àwọn èèyàn ló wà lábroad. Gbogbo wọn náà ní sí lọ ti cut wings wọn. Àwọn tó ń fa odò oríṣiríṣi. Ẹ kọ̀ jí láàárọ̀ mo need 10,000 naira. 10,000 naira tó ń sọ is about 10 pounds. Tí bá add another 10 pounds wọ́n máa fún ìyàwó mi ní sàn máa tan gáàsì sínú ilé. So kí n fún ẹ ní 10 pounds kó tutù máa máa ọmọ tèmi nínú ilé torí pé mo fẹ́ rescue tiẹ̀. So àwọn ọmọ táwa náà kó sínú ilé kó tutù máa mú wọn. Àbẹ́ mọ̀ pé gbogbo 10,000 tẹ máa ń gbà lọ́wọ́ wa yẹn 20,000 yẹn is pound sterling ni. Tàbá tẹ̀ ní náírà òyìn tẹ̀ sí dá. Bọ̀ pé aṣẹ́ kọ́kọ́ máa send ẹ̀ sí is a lot of money. Àwọn kan wá jáde. Bàbá Ajani Bello gbogbo tó fi ṣe wá sí ẹ̀ pátá tọ́lọ́jọ́ fi dé lánàá lórí òdodo ni pé ọ̀rọ̀ Nàìjíríà yìí kò lọ sí ẹ kó lọ. Àwa ń sọ̀rọ̀ 2000. Imagine kéèyàn máa sọ pé ní 2007 òun bá president fa wàhálà. Ẹ wá rò pé a lè fa wàhálà yẹn nísìn. A lè fa wàhálà yẹn but a fẹ́ ìtàjẹ̀ sílẹ̀ ni. Tó bá jẹ́ pé a fẹ́ ìtàjẹ̀ sílẹ̀ ni àti lọ tipẹ́tipẹ́. But we are pleading and hoping and praying pé kò ní sí ìtàjẹ̀ sílẹ̀. Ìyẹn ni bàbá Akíntóyè ṣe ń dúró lórí pé non-violent ni movement because wọ́n mọ̀ pé Olóyè Ìgbòho ó ní 2007 òun bá bàbá Ọbásanjọ́ fa wàhálà kan. Ẹ wá ní kó Ọbásanjọ́ support Yorùbá nation. Olóyè ti ń takò Ọbásanjọ́ ní 2007. So how do you expect Ọbásanjọ́ to forgive somebody like that? In tí mo mọ̀ ni kò forgive Olóyè. Kò ń ṣe pọ́ sọ fún mi. Kò lè forgive it. Because some of you don't know. Ìyẹn ni wọ́n ṣe máa ní what you don't know is bigger than you. Olóyè làwa fi máa wọ èyí fẹ́ máa wọlé yìí lẹ̀ káwa dẹ̀ wà lórí ìjókòó. Bá àtẹ̀ mọ́ tẹ́lẹ̀ ìwọ̀nba díẹ̀ tá fi mọ̀ èèyàn ni. Oṣù 6 gbáko ni mo ṣe nínú ilé ẹ̀. Kò ń ṣe pé tẹnu. 6 months straight ni mo ṣe nínú ilé ẹ̀.
2007 imagine kéèyàn máa sọ pé òun ní 2007 òun àti president ọjọ́ mú kan lẹ̀. You don't understand what that means? President Africa wá jẹ́ gẹ́gẹ́ bí president rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ ni bàbá ẹ̀ dẹ̀ ṣì wà láyé níjọ́ náà lọ́hùn because wọ́n declare wanted bàbá ẹ̀ wá ní kí ló ń pè ní declare wanted ọ̀tọ̀ bẹ́ẹ̀ bàbá tó bí olóyè ni mò ń sọ o kàmá ìtẹ̀tí wà sọ̀rọ̀ àwọn bàbá Ajani Bello yìí àwọn náà ní nǹkan tá máa ṣe nísàlẹ̀ tá máa fi bẹ Ọlọ́run pé ọmọ mi ni. And this is why la ṣe ń sọ fún gbogbo Yorùbá pé ẹ jẹ́ ká dúró ṣánṣán ká gbà fún ẹni tí because àwa kan irú èmi nísìn mo lè máa jẹnu lórí social media ní ọlá olóyè àtọlá Ọlọ́run la ṣe ń jẹ àti bàbá Akíntóyè. ní nǹkan tí bàbá pè mí lánàá Ìgbòho ṣá ìyẹn ṣe fún public consumption. kò sí nílé àwọn tó mọ̀ ọ́ mọ̀ ẹni mọ̀ ọ́ mọ̀ àbí ẹnu pé mo gbọ́ Yorùbá dáadáa wọ́n pè mí lánàá ní nǹkan kékeré kan tó kọ̀ rọra fẹ́rẹ́fẹ́rẹ́ kan tí wọ́n yanjú gbogbo station everybody yá dànù ni. I'm not going into too much details. ọ̀rọ̀ àná ni mò ń sọ yìí ọ̀rọ̀ àná olóyè ò sí nílé ó wà just around the corner kọ́ọ̀lù ló ṣì ń pè pé just phone call pé níbo síbo kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn a mọ̀ pé olóyè ẹ̀yẹn má dá sí mẹ́fí sílẹ̀ káwa yanjú ẹ̀ Ọlọ́run ló fún ni ṣé wọ́n lè gbé kọ́ọ̀lù nísìn kó pe ibì kan nísìn kó ní èmi ni ajíṣafẹ́ kọ́dẹ̀ lóhùn wà á tún àìmọye diaspora tó ti náwó fún different things tí kò rí yanjú. ìyẹn la ṣe ń sọ pé ká dúró dáadáa ó ní kan tó fẹ́ fún máa ṣàdúrà fún that's all pé kọ́lọ́run bá wa gáìdì ẹ̀ torí òun náà ò lè ṣe fún rẹ̀ Ọlọ́run ló gbọ́dọ̀ gáìdì olóyè Ìgbòho kò ń ṣe pé tólóyè bá jáde lálẹ́ yìí nísìnyí pé ó yá ìzọ̀búzọ̀bú but a gbọ́dọ̀ fi tí Ọlọ́run bá wa fi guidance sí àti bàbá Akíntóyè. And like I always say kò ń ṣe tó ọba ìtì ràn mí síta behind the closed door tó bá ní ọmú the first 10 people nínú Yorùbá nation lénìí ó gbọ́dọ̀ forúkọ mi sáàrin ẹ̀ kò ń ṣe pé tẹnu àwa náà ṣiṣẹ́ débẹ̀ ni the first 10 orúkọ mi gbọ́dọ̀ wà nínú ẹ̀ so I know what is going on and I know that Ọlọ́run ti ń bá wa tó ẹ fi gbogbo yìí tí Dúpọ̀ ní tìrì ń sọ jágbajàgba ẹ fi àwọn tó ń ṣàrọ sọ pé kò sí nǹkan kan yìí náà la máa bá lọ tá máa fi rí ọ̀nà àbáyọ ọ̀dẹ̀ mọ̀ pé Ọlọ́run ń ṣiṣẹ́ lọ́wọ́ whatever the gods that we believe in but ẹ má gbàgbé Biafra ò ní gbà o Biafra ò ní gbà o ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá mi olóyè Ìgbòho ṣá wọ́n sọ̀rọ̀ imagine kéèyàn máa sọ pé òun àti president jọ ní háwùháwù ṣé Ìgbòho ní another president nínú Nàìjíríà nígbà yẹn ni ìyẹn la ṣe ń sọ fún yín pé akọni ni gbogbo wa àwa kan sọ̀rọ̀sọ̀rọ̀ bá ìbí bàbá wa sọ bàbá wa ọba ìlú Ìgbòho wọn ẹ bá máa kí Kóìkì ìjà tóun jà yẹn ìjà akọni lòun náà ń jà with his media òní nísìn aago méjì fẹ́ lọ lò nísìn ó yẹ ká máa sùn ni àwa lórí program nísìn à ń educate ara wa à ń bára wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ìyá bàbá mi Victor wọ́n ní God created Igboho for special purpose no bàbá ò ní láti wà Nàìjíríà bàbá ní láti ránṣẹ́ ni Ìgbòho ní láti lọ Nàìjíríà sí nǹkan tó fẹ́ ṣe Nàìjíríà òkú tẹ́lẹ̀ ti kú gan wọ́n ti sin kó mùsùlùmí ní kò ń dijọ́ kejì ìyẹn la ṣe ń sọ fúnra wa pé yes there are still nitty-gritty ta ní láti look into but let's continue to pray pé kọ́lọ́run kó wọnú ìwọ̀nba díẹ̀ tó kù kó jẹ́ pé Tinubu ni the last president àdúrà tá a máa gbàgbé nísìnyí pé ká má tún ní a tún fẹ́ rí another president Tinubu ló gbọ́dọ̀ jẹ́ the last president and this is why we need the Muslim we need the Christians we need everybody to be on board
so that everybody plays their different roles. I just I continue. ìjà yẹn wá lé mi padà sóṣogbo nígbà wọn wọ́n tẹ́ẹ̀dì mi wọ́n ṣe láyà ọ àtàkì president orílẹ̀-èdè wọ́n ní gbogbo ọlọ́pàá. Do you hear that? Wọ́n ní olóyè ìwọ láyà. Ṣé rí Ọlọ́run má jẹ́ káwa Yorùbá ká lùzì èyí tí à ń rí tàdé rí evidence tí mo dẹ̀ sọ pé ó ní in tó lóye ń sọ yẹn kò ń ṣe film trick o. Àwa kan ta ti wà níbi tó ti sọ̀rọ̀ yẹn ìgbà tẹ́mi wà nílé mo gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu wọn ni o. But ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ though he says it is not like in private kò ṣe pé nǹkan tá à ń record but in tó ń sọ yìí nísìn ilé tó ń sọ yìí níwájú bàbá wa Sheikh Muyideen Bello ló ti ń sọ eléyìí. No kò ń ṣe film trick o. Ẹni tó bá lọ find the former Inspector General of Police Tafa Ọbásanjọ́ gan wọ́n gbé rọ́ ni o. President ni mo sọ. Imagine the kind of security surrounding the president. Kéèyàn kan wá yọ síbẹ̀. Eré tatatata. Eré burúkú. Because àwọn tó mọ̀ pé ẹni tó dé yìí ọmọ bí wọn náà ṣe máa ń wọ àwọn movie bó ṣe rí nìyẹn o. Ẹ mọ̀ pé gbogbo táìmù yẹn kò tí ì sí. Ẹ mọ̀ pé báyìí pé táìmù ti technology táwọn èèyàn máa record máa rí àwọn fíìmù yẹn akọ máa eléyìí tó lóye fi ń sọ yìí nísìnyí video evidence la máa play fún yín. Kéèyàn attack president nínú Nàìjíríà. Ìwọ náà wo capacity yẹn. Ó wá declare wanted. This was in 2007. Ẹni yẹn ni wọ́n wá ń sọ fáwọn nísìnyí pé ọ̀lẹ ni Tinubu wà ń bẹ̀ nísìn kò ṣe Yorùbá nation mọ́. Ọbásanjọ́ gan strong ju Tinubu lọ because wèrè lọ́básanjọ́ sójà ni. Ẹni tó bá dẹ̀ ti ṣe sójà once a soldier is always a soldier. Sójà tó convert sí civilian lọ́básanjọ́ ní 2007 òun àti olóyè wájọ ní háwùháwù. And that same olóyè is still alive. And you don't want us to appreciate him. Lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí. Ẹ wá ń dúró de bàbá aláṣọ funfun. Ẹ dúró pẹ́ o. Torí àsìkò. ọmọ wa mi káàkiri mo wá sá lọ sóṣogbo bí tí mo ti ń sá pamọ́ yìí mo dìrọ̀ lóyin lọ́lá mo tún ti ń lágbára sí i. Bàbá wa fẹ́ síbi wọ́n wá síbi àwọn alásàlátù lóṣogbo. Ìyàwó mi abẹ́ àwọn Asarudeen Christian ní Ìsàbù. Àwọn ọmọ títẹ̀ mi Kàbírù wà bí ọwọ́ àwọn mọ́tò wọ́n ní bàbá àfa àtẹlẹ fẹ́ mọ̀ yẹn mo ní bàbá Muyideen Bello yẹn ó ń bọ̀ bí Asarudeen ní òru yìí wọ́n ní ti tóbi Ọlọ́run ní mọ bàbá yẹn lẹ́nu yìí. Meanwhile Ọlọ́run ti fẹ́ mi lágbára lóṣogbo kọ̀ṣẹ́ rú fún ẹni bẹ́ẹ̀ tí ọmọ ọba tí ò ní mọ̀ pé eégún bọ̀. Mo ní bó tilẹ̀ kérò ọ̀pọ̀ ń bẹ̀ tó èmi ṣe mùsùlùmí ṣùgbọ́n dìbẹ̀ mo fẹ́ mú bàbá yẹn kí n tiẹ̀ fọ́ kàn lásọ báyìí. Ẹyọ ọmọ tí mò ń kó lọ gbogbo àwọn tí máa ń bẹ́ẹ̀ àfẹ́ mọ́ tí wọ́n ti fi déwájú bàbá yẹn ní o wọn làwọn ti kọ́. Àwa line up wọn á ní kí n sùn lórí àga torí wọn lágbo kan bàbá ó bẹ̀rẹ̀ sinmi díẹ̀ níbi yàrá wọn bá sùn lọ. Àwọn ọmọ yẹn ẹ̀rù ń bà wọ́n àti jí mi torí pé ìyàwó mi sọ pé ẹni bá jinú yín òun pèsè pé ẹ tí ó sun tó fẹ́ sùn yẹn òun ọ̀ láìkì ìyàwó mi yẹn ó gba Jésù yẹn gan láìkì òun àti Jésù close wọ́n close gan wọ́n wá jẹ́ kí n sunrun yẹn mi ò jí ilẹ̀ wa fún ọmọdé ọmọbìnrin kí ló máa ń ṣe ẹni báyìí mo ní kó ní kó jí mi ò ní mo rò kó ponú bàbá àfa rẹ ti lọ Ọlọ́run mú wọn àsìkò Ọlọ́run ò tí ì torí bí wọ́n ti máa mọ bàbá mi máa dé yẹn tí gbogbo ayé ọmọ mọ̀ pé Ìgbòho ń bọ̀ kábíyèsí Ọlọ́run bàtọ́ lẹ̀ wàhálà wa ṣẹlẹ̀ ń bàdàn àwọn onímọ̀. Kò ní sọ̀rọ̀ kó má ní kábíyèsí rẹ̀ Ọlọ́run ọba tó ní ẹ̀mí òun because ẹ̀mí tó ń lọ tó ń bọ̀ yìí Ọlọ́run ló ní ìgbà tó bá dẹ̀wọ̀n ló máa mú lọ. Ọlọ́run tó wá mú ti bàbá wa Sheikh Muyideen Bello kọ́lọ́run bá wa gbé lọ sí ibi tó dáa kọ́lọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Bàbá náà lẹ́ ń wò yìí pẹ̀lú Ìgbòho ẹ bá rí picture bàbá ṣẹ́rí ẹlòmíì lé ní ohun òrí nísìnyí ó lè ní photoshop ni torí gbogbo nǹkan ló máa ń ní wọ́n ti lọ duplicate. Bàbá nìyẹn
ìwọ nísìn ò láǹfààní àti jókòó ti bàbá yẹn, kò ń ṣe bàbá ẹ but generally bàbá gbogbo wa náà ni, but bàbá tó mú Ìgbòho dání sọ́wọ́ pé ọmọ mi ni wọ Sunday Ìgbòho, wọ́n lè mú ẹ sí Benin Republic kí wọ́n sá fún ẹ. Bàbá ṣe máa sá fọ́ọ̀mù ẹ̀ torí pé nǹkan tó gbé dání. And this is what a ṣe ń sọ fẹ́yìn tó kù náà pé ẹ fẹ́ àgbàlagbà ara yín, ẹ bá wa fi endorse Yorùbá nation. Kó má jẹ́ pé gbà tẹ́ bá kú akọ̀mọ́ máa wò pé òun ni ìgbà tí mo rí ikú bàbá yèyè, bàbá Adébánjọ nísìnyí wọ́n ṣì wà láyé, ẹ fẹ́ àgbàlagbà yẹn kẹ́ tètè bá wa sọ̀rọ̀. Irú bàbá fẹ́ Babalọ́lá náà ní ẹ bá wa fi àgbàlagbà yẹn bá wa fi endorse ẹ̀ délẹ̀ torí ikú máa padà pa gbogbo yín náà ni. Àwa náà ikú máa padà pa wá, akọ̀ǹbẹ̀ Ọlọ́run pé káwa náà dàgbà ká jù yín lọ torí a gbọ́dọ̀ máa gbàdúrà pé káwa ju ẹ̀yin lọ nísìnyí. Ẹ wà ní 90, ẹ ní ẹ̀ ń bẹ̀rù ikú, ìbọn Ọlọ́run ló lẹ̀mí gbogbo wa. mọ́tò ń jà tó lágbára wọ́n wá lé àwọn bàbá tó gbé wá sílé ọ̀dọ̀ wọn, wọn ò lè lọ sólómi mọ́. Wọ́n wá bá mi lóṣogbo pé àwọn fẹ́ kí n lídì àwọn lọ sí olómi pé wọ́n kó amọ́ta. Advert ni báwa dẹ̀ kọ́ la ní fídíò yẹn sọ̀rọ̀ ibi tó ti ń sanwó fáwọn èèyàn nìyẹn. So another one coming, so ẹ jẹ́ ká tẹ̀ kí àwọn advert yẹn lọ. Ọ̀sẹ̀ tó lè lọ mi àwọn afẹ́ kí n lídì àwọn. Wọ́n á lọ bá bàbá mi pé a ti lọ bẹ Sunday lọ́wọ́ ẹ̀ o Ìgbòho. Ṣùgbọ́n ká tó lọ afẹ́kẹ́ wá sàdúrà wọ́n ló wọ́n lídì wa lọ́bẹ̀. Èmi tí wàá dọ̀rọ̀ wá tó gbẹ̀dú bàbá ẹ̀ ń lídì lọ sólómi yẹn ṣùgbọ́n tẹ bá fẹ́ lídì yín lọ èmi náà fẹ́ kankan. Bàbá Muyideen Bello tẹ ní ń bọ̀ yẹn ó fẹ́ kí fọ́ kẹ́ lásọ báyìí. Bàbá tó kì í fọ́ kẹ́ bàbá lásọ báwo. A ní kò dì mọ́ bàbá gan. Tẹ bá ṣe yẹn olómi ọ̀ dà lé ní. Wọ́n bá kó amọ́ta kí wọ́n pọ̀ síbẹ̀ lé gbogbo wọn. Ṣé o ń gbọ́? Ìwọ tó ní kò sí fíìmù, fíìmù máa ṣe ojú ẹ nígbà tásìkò bá máa tó. Ó ní tó bá kó ọgbọ̀n, kí ló ọgbọ̀n ní Yorùbá? Nítorí bàbá yìí Yorùbá ti pọ̀jù, irú èmi ò gbọ́ nǹkan tó sọ. Kí ló ń pè ní ọgbọ̀n? Ṣé ẹyọ kan lọ́gbọ̀n? Ẹ bá ń kọ sí comment section. Kí ló ń pè ní ọgbọ̀n? Ó ní tó bá kó amọ́ táǹkì ọgbọ̀n síbẹ̀ lólómi níjọ́ náà lọ́hùn. Ó ní wọ́n á mọ̀ pé òun dé. 30 ṣe gan ìyá mi Fọláṣadé Òjò, mo kì í bẹ̀. Àwọn tó mọ fíìmù yẹn nígbà tí wọ́n náà ń jà wọn ìjà kan wàá mọ̀ pé èèyàn ń lọ́ọ̀kì amọ́ tank. Yorùbá lọ́lọ́run fún, òyìnbó mọ̀ páwa la ní gbogbo yẹn lọ́wọ́, ìyẹn ló ṣe wá da brain wa rú, wọ́n ò fi jẹ́ ká progress. Ẹ ṣe kan ní gbogbo yẹn tí ẹ bá mi so 30 ní ọgbọ̀n. So olóyè ní tó bá kó 30, so náà mi pé tá bá jáde nísìn ká jẹjà kakọ mú kàn fi ṣe example ni ká jáde tán nísìn wọ́n wá róòlù táǹkì 30 akọni olóyè oya kí lẹ máa ṣe sáwọn yẹn oya kákákáká wọ́n lọ́kẹ̀ mọ́ bẹ́ẹ̀ wọ́n lọ́kẹ̀ kò ṣiṣẹ́. But a gbọ́dọ̀ make sure pé we are prepared and we are strategized. Àná olóyè nìkan náà ò lè dá ṣe, ó need the support gbogbo wa. Bàbá Akíntóyè ò lè dá ṣe, wọ́n need the support gbogbo wa. I need the support gbogbo àwọn àfà, àwọn babaláwo, àwọn Christian, so that kí gbogbo ẹ ṣe gan ni gbogbo ẹ̀yin tí ẹ bá mi fi pé ọgbọ̀n yẹn 30 ló ń jẹ́. So kí ni mo kàn ń try láti fàyọ ni pé máa ń gbọ́ Dúpẹ́ Onítìrì nígbà míì ẹ̀wọ̀n kan a ní overrated, ẹ̀wọ̀n pé ó máa ń lo èdè yẹn fún olóyè, a ní olóyè ló máa ń pè bẹ́ẹ̀ pé overrated, pé wọ́n ti overrated. Ọlọ́run máa jẹ́ kó rí fíìmù torí àwọn tó ti rí fíìmù, èmi ò rí fíìmù yẹn rí, bó mo kàn rí fìdí díẹ̀ láwọn ibì kan tí kò ṣe máa sọ. But what I'm trying to explain to us is that Baba Muyideen Bello torí orí yẹn la ṣe wà 2 hours ní program yìí, we have just 30-something minutes left àti wà ní 1 hour 24, so that kí gbogbo wálé lọ fẹ̀gbẹ́ lélẹ̀, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó. Is that there is a relationship between Igboho and the late Sheikh Muyideen Bello.
And the pointer that is raising here is that integrity bàbá yìí, bàbá olóyè Ìgbòho ló ní ó gbọ́dọ̀ mọ bàbá Muyideen Bello. So ìjà tí olóyè gbé dání lórí ọ̀rọ̀ Yorùbá nation is for us all to work it out now and help him, support him, and continue to let the guidance of the spiritual side kó bá wa protect wọn, because he is the real beacon tọ́lọ́run fún àsọpọ̀ olóyè ju Ọlọ́run lọ ẹ má ṣe wá gbọ́. After the leader, which is Professor Akintoye, olóyè ni gbogbo èèyàn mọ̀ pé òun ṣì ni. There are so many people that are working behind him that ẹ̀yin gan ní mọ̀. And when I talk about different individuals that are playing different roles, but ẹni tí government tinú ṣe rí intẹ́yìn ọmọ nílé ni pé gbogbo ọ̀rọ̀ Ọbásanjọ́ case yìí Tinubu are aware of it. So Tinubu himself knows the capacity of Olóyè Ìgbòho. Mo sọ fún yín pé Yàyà Bello sọ fáwa ni nígbà tó pè when I was in Nigeria. Yàyà Bello called us. I have the record. The same Yàyà Bello yẹn nígbà tí oúnjẹ ò lè wá sí ìsàlẹ̀ mọ́ tó ní kó lọ bẹ̀ Olóyè Ìgbòho. There were a lot of things he said. Wọ́n bẹ̀rù ẹ̀ Bishop Onani ní North. Olóyè yẹn ikú bàbá yèyé jẹ́ ká mọ̀ pé wọ́n ní kó wá arrest olóyè mọ́ palace. Mo ti sorry so many times. Ikú bàbá yèyé wá ń sọ fún wọn pé eléyìí tẹ́ ń rí tó ń káàkiri yẹn kò ń ṣe original gangan sí nínú Nàìjíríà. Wọ́n ní bẹ́ẹ̀ ni irúmọlẹ̀ wa ni. Bàbá wa kábíyèsí Ọ̀ọ̀ni of Ifẹ̀ mọ orú èèyàn tó lóyè jẹ́. Gbogbo èèyàn ló mọ̀. I am talking from the spiritual side of things now. But what we are saying is that they need all to come together so that we can work out the situation, because tí ìjà Biafra bá explode ó máa taba gbogbo wa o. Eléyìí tí gbogbo yín sọ pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. A lot will happen now. Ìyẹn mo ṣe sọ lánàá lórí ètò pé kí Tinubu kó jókòó pẹ̀lú àwọn Biafra àti gbogbo àwọn ẹ̀yà tó ń pariwo pé àwọn fẹ́ lọ, because we don't need any bloodshed. Then somebody sent me a voice. Ìyá yẹn gbé wọ́n ní a lot of ẹ̀mọ̀ pé gbogbo àná la ní different network within Nigeria. She's more closer to the north. And what she sent me was something to say that way. The northern part of Nigeria care less if the Igbo leaves or care. Kódà wọ́n fẹ́ yẹ kó máa lọ. But Igbo bá lọ, wọ́n ló máa trigger pé kí Yorùbá náà lọ. And they don't want that. So how they're going to play this, I don't understand. But what intention is on it, the North do not want Yoruba people to leave Nigeria. That is just the bulk of the voice message. With Koiki, the northern part of Nigeria does not want Yoruba to exit Nigeria, but they are happy that the Igbo should go. But Igbo ba lọ nísìn wọ́n mọ̀ pé Yoruba náà máa trigger kó fẹ́ lọ. And that is the situation that the country is at right now. Then there was another voice. The axis between Anilatwa this time around, I intend to prayer. I gotta go deep into more prayers, because the situation right now from the spiritual realm, a lot of things is playing out in Nigeria right now. And those send messages, these are people that goes more into the spiritual side of things. I didn't think of it as at the time, but tiba soni sin lè reflect sí pé bí abẹ́ lórí bẹ́ẹ̀ kọ́ lórí. Ṣé mọ̀ pé Prime Minister Modi tó wá sí Nigeria, it has to do with spiritual reason. The Prime Minister of India tó wá sí Nigeria, ó wá parí iṣẹ́ ni. Nǹkan ṣẹlẹ̀ o. We need to be
àwa náà láti increase our spiritual realm a little bit fẹ́yìn tí Ọlọ́run fún ní power yẹn láti bá wa bẹ Ọlọ́run gan. And I'll take you back through the timeline. Mo save o. Ṣé rántí pé Akpabio òun lélẹ̀. This has to do with Simon Ekpa and Akpabio. According to the report, tension escalate as Simon Ekpa issues threat to Nigerian Senate President. Kí ló fa threat yẹn? Mo ní láti padà sórí timeline mi lórí Twitter because mo reposted. My finding the timeline of the reason why. The reason was because tẹ́ bá rántí pé àwọn òlélẹ̀. Tẹ́ bá rántí pé Akpabio wanted to take a visit to India. This is the spiritual side of things. The monsoon of physical. There was a reason why I wanted to take that trip. It's got to do with spiritual part. Àwọn agbára burúkú kan wà tí wọ́n ti gbé wọ Nàìjíríà nísìnyí through their prime minister. Ẹ mọ̀ pa máa ń sọ pé àwa náà la máa ń sọ ní tàbá ń pòwe pé tí Muhammadu ò bá lè lọ bá kinní kan kí ló lè máa ṣe kinní kan, ẹ bá mi parí òwe yẹn. So since Akpabio did not make the trip anymore because Simon himself is spiritual as well. Simon Ekpa ten rí yẹn, ó wà spiritual gan. He's also a spiritual person as well. When that news break as at the time, and this was the news report as at that time, tension escalated as Simon Ekpa issues threat to Nigerian Senate President Akpabio. This was February this year, 11th of February 2024. In a shocking turn of events, Simon Ekpa has openly declared his intention regarding Nigerian Senate President Godswill Akpabio, who is currently leading a delegation to India. This trip is viewed as response to controversial December 2nd declaration. Ẹni tó send the message sí mi lánàá ló fún mi ní that insight of message come from the spiritual realm before it become physical. Báṣe wà báyìí nísìn oríṣiríṣi prayer and law in different part of the world, whether Muslim, Christian, Hindu, Buddhist, olúkálùkù ló dẹ̀ ní incarnation tó ń pè. And it is based on what kind of incarnation the bank pay, whether it's a good one or the evil one. Àwọn agbára àǹjọ̀nú kan wà tó bá pé ìwọ gan wàá fílẹ̀ lára ẹ̀ òtútù àmú ẹ nínú ilé ẹ̀. Ṣé Modi, the Indian Prime Minister tó wá, ṣó gbé àwọn àǹjọ̀nú kan wọ Nàìjíríà presently nísìn? Yes. Somebody has confirmed that with me. Yes, if mountain don't go to Muhammad will come to mountain. Because of Simon knew in India, we kò ń ṣe visit o, it's got to do with spiritual fight. Ó pariwo ẹ̀ síta. Bí wọ́n padà lọ bí àwọ̀ lọ, I don't know. But that, ẹ̀mọ̀ pé nǹkan tí yẹn bá ti sọ síta, ó ti di the physical. Kó tó di pé ó jáde from the spiritual tó bá sàkalẹ̀, ẹ ti nullify it. Now, this visitation of the Indian Prime Minister, kí làwọn incarnation tó wá ṣe ní Nàìjíríà? And this is why
we all need a lot of prayer for our leaders. Àwọn tí Biafra náà ń ṣe prayer gan. They are very prayerful. Àwọn àfáà tiwọn náà, àwọn prophet tiwọn náà tó ń ṣe prayer fún wọn. And a lot of things will play out. Àṣé kìíní yóò charge látẹ̀ǹkan ni. Ilé tí ń sọ pé ó máa fi kú kẹ̀. This phone ní bíbá. Not charge látẹ̀ǹkan ṣá. Just lift it. And that's fair by program. Mo kí àmì olúbọ̀mọ̀ mo rí yín bẹ̀. So the visit of Modi to Nigeria is not an ordinary visit. It has a lot. And I'll leave it like that. Bẹ́ẹ̀ ni bá lè bá wọnú ẹ̀mí lọ. And tó bá rí any other thing from the spiritual realm, ẹ wá bá mi deliver message yẹn. But there's a lot going to happen before 2027. Wọ́n jà àwọn ọjà kan nísìn àwọn ọjà kan lọ on the spiritual realms of things. Lórí ọ̀rọ̀ pé Nàìjíríà máa pín kò ní pín. Ìjà ń lọ rẹpẹtẹ. Spiritual everybody knows Nigeria is gone. Tó bá lọ àní máa gbọ́ tí Prophet Ezekiel máa sọ pé Nàìjíríà ti pín. Prophet Adébáyọ̀ ní Nàìjíríà ti pín. Bàbá Adébóyè nìkan ni kò tí clear láti sọ fún wa pé Nàìjíríà ti pín. Genesis ò tí sọ fún wa. Ìyá àdúrà ò tí sọ fún wa. But the other people can see it. So báwọn ṣe tí rí ìyẹn mo máa ń try láti figure out pé ṣé Ọlọ́run ò gbé gẹ̀gẹ̀ Nàìjíríà síwájú wọn. Because if tẹ bá ń sọ fún wa pé ẹ̀ ń ṣàdúrà ẹ̀ ń lọ nínú spiritual realm because church àwọn ìyá àdúrà ní London nísìn people go on the spiritual realm wọ́n máa lọ nínú ẹ̀mí tó bá padà wá deliver message. The same thing ó ní bó ṣe àwọn ti mùsùlùmí náà. Àfáà kan sọ fẹ́mi pé òun ò gàgà olóyè Ìgbòho wọ́n gbé wá bá òun ni. And I'm talking about over 3 years ago. Ó ní ọ̀rọ̀ olóyè Ìgbòho àfáà lélẹ́yìí o. Ó ní wọ́n gbé wá bá òun bí ìṣípá wọ́n gbé wá bá òun nínú ilé ni. Pé ẹni yìí o. And this is why some of us need to understand that we are fighting evil forces that doesn't want Yoruba to go. So, bẹ́ẹ̀ni bá ń pariwo pé a máa ja ogun, ẹ̀yin máa pariwo pé bá àtẹ̀ ìjà ogun Koiki, àá fi àdúrà ja ìwọ̀nba tá bá lè fi jà ń bẹ̀. Because gbogbo ìtí bàbá Adébóyè tó máa ń jáde tí wọ́n lo parables yẹn kò ní the parables kankan mọ́. Ọ̀rọ̀ tó yẹ kó clear ni. What is the message coming out from the spiritual realm? Because most of what is playing ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ti Ìgbòho sílẹ̀ díẹ̀ because I will continue to use it. We might use it tomorrow. Mo fẹ́ ká lọ gbọ́ nǹkan tí arákùnrin sọ. I do follow him àti lo video rí and I want us to go. The Germans made this new. Leslie. Nation. This was 4 hours ago. It's talking about the arrival of the United Nations láti intervene lórí ọ̀rọ̀ tó ń lọ ní Biafra. But there was one I listened to him. He talked about Simon Ekpa appearing in the southeast. I don't know how or what that is all about. It talks about the dragon coming out of the sea. When I come play a lórí program mi, tẹ́ bá rántí. Tẹ́ bá fẹ́ gbọ́ tó lóye lè lọ gbọ́ lórí YouTube. Program là ń ṣe, so we're still revolving around the discussion. So kí ni mo fẹ́ fààyàn bẹ̀ ni pé a day ago he's talking about that Simon Ekpa will appear in the southeast. The day before that he's talking about the dragon appearing. So there's a lot of, Sherry, we might not believe all these things, but
Things are being prepared from the spiritual realm to come down, and we must be all prepared for it as well. Gbogbo àná là ń wà lórí ọ̀dọ̀ Pastor Jerry, what God cannot do, láràárọ̀ Monday to Friday. You might not believe it. Gbogbo àná la mọ àwọn tó jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ pé in tí odù kìíní kan tó ń jáde nínú odù Ifá lórí ọ̀rọ̀ Nàìjíríà kò dáa rárá. Gbogbo àná là ń gbọ́ bí àwọn Mùsùlùmí náà ṣe ń sọ tiwọn, Hindu, Buddhist. The world is full of chaos. And àwọn kan make chaos yẹn kó ṣẹlẹ̀. So we as, because I have 20 minutes to go, Mudafeki, in just 10 minutes. So that's why I can't play the video anymore, because I got to go now. Because, it's 2:25 a.m. Be there soon. We can do other things and lie down and relax my body. So what I'm trying to explain is that as we are clamoring for Yoruba nation, we must not leave the spiritual side as well. We must work hard towards it. We must increase the tempo within our cycle, within our different networks. And like I said to Tinubu yesterday, don't wait until things get out of hand, because think about to get out of hand. That's the end of it. There is a lot of things that the spiritual side is communicating back to us. So if you think that no, you are not the only one living on this earth. Happen in another universe around the globe. So, and the nothing will happen. The end of Nigeria Lawa. Whether you accept it, whether you disbelieve in it, whether you don't agree with it, there are some people that have made up their mind. Just like we talked about how people did not even believe in this, our colonial Kenya and Timoni Mokwadini Jeta. So as we wind down the program this morning, there is nothing that can change the mind of those that wants to go. You can't. And everybody knows that the end of Nigeria is where we are right now. Mofi Kiki ti Babawa Olóyè lẹ́ǹkan sí, mo fi kí gbogbo èèyàn ọmọ Yorùbá fún Babawa Sheikh Muyideen Ajani Bello. Bẹ́ẹ̀ni, all our Iromoles are with us. I believe that as well. Babawa Mukaila Sali, one spiritually Yoruba nation is done. Shomo Ifeanyi, yes, that prophet confirmed it. Only Simon Ekpa ma appear in Southeast. Going about Bishop Additional. So let us start winding down and appreciate everyone that have joined us. I'll play video again tomorrow. The most important part is let us all pray for the departed soul and remember that we all stand for something in this world. We are all standing for something. And whatever we are standing for must for be we must love ourselves first as Yoruba people. So on that note, let me quickly appreciate everyone because of only 15 minutes left. Baba Usman Wahab, good morning. Okay, Baba Warish, we just need our Yoruba land national identity for indigenous Yoruba people. Olas, may God forgive the hypocrite. Usman Wahab, may soul rest in peace. Baba Muyideen Ajani Bello, triple DRS. They should go to Knightsbridge and see the Arabs with so many luxurious cars. Okay, Baba Ayola, okay, triple DRS, even when you have a first class, to buy Jadi for the first class in any of the university in Nigeria, you will still need
somebody in the power of corridor to get a good job. Usman Wahab, Professor Adebanji Akito and Chief Sunday Igboho is only our representatives. Any other person are wasting their time. Amisu Wasiu only 17 years ago, and I think when we were talking about how far Baba Igboho has gone, since 2007, is relevant then and is still relevant today. Imagine somebody saying, Umati president, and that was Obasanjo at the time. Balimos green card, thank you so much. We appreciate every one of you. Bodun Shayo, thank God for that. Sheun Optimum, may God grant Baba Ajani Bello eternal rest. Amen. Omobolaja Abdullah, good morning. Bubule. Abubakar Yayanis, Chief Sunday Adeyemo Igboho, man of the people, we love you and we will continue to love you. Moki Grandma Folashade Ojo, Eshegono Tojo Meta, Moki Aziz Shakiru, Olufemi Olasilola, Victor Baba Yemi, 30 years. I'm not 30 when we were talking about the kind of armor tank Teoloye ni Oma lock gbogbo. And he's not joking, he will lock it. Ọlọ́run ló fún bẹ́ẹ̀, I don't know, don't ask me how. He will lock it. Baba kó 30 armor tanks wa, ó máa lock gbogbo ẹ̀. Ṣèbí tó bá ṣiṣẹ́ ló máa down. So, but we need the people first to be aware of what we are doing and make sure that there are sound knowledge. Deep analysis. You know, it's not easy. It's a lot of work and we cannot give up. So, being a I'm gonna give up. No, Muki Bishop Adeshina. Bishop, a lot of people are calling me and ask, BMani Lati Bawashe audio. This FSCC, many people send message to me after talking about a lot of must be. So any Lati address area and kila about only share because I'm a man short video and you haven't talked about it on our platform, but you need to create an audio that we can circulate and you know to I young. But we went over money for Ruba and sorry website www.rbebanking.org. They about to register early download apps latori website here on our straightforward. Mukiba Joseph K. Say about share audio, share recording audio, can circulate it so that I want to be easy let me forward it because you know, even as much as we were sending people your number, but people need to get the details. Kini FSCC, kini kontomashi, kini importante. And like I always say, to ba je pe oyinbo lo daruba lenisin, everybody will appreciate it. Let us appreciate our own self. Ìdí tẹ́ ṣe appreciate Koiki ni pé ẹ̀yin lẹ́ni platform. Tẹ́ ẹ bá appreciate it. The Igbos can Erikpa àwọn Igbo gbọ́ kankan mọ́ lọ́dọ̀ wa nísìn because a ti deliver iṣẹ́ tiwọn and wọ́n ti lọ àmọ́ kíyà mi Tómilọ́lá Agnes ó tó jẹ́ mẹ́ta mọ́ mi ṣàlàfíà lẹ́wà our boys in combat. So we must love and appreciate ourselves and never having this doubting mind. Ṣé ti bá kówó mi sí Rúbà ṣé owó yẹn máa miss. You know, when we start having this distinct just like Olúyẹ̀ṣẹ̀ ti gbowó kò ṣe Yorùbá nation mọ́ ẹlòmíì ò rí fact ó dẹ̀ ń sọ Koiki ò ṣe Yorùbá nation mọ́ that. So let us be very careful and we all do different transactions. Mo ti ṣe transaction lórí Lemfi lẹ́nìí worth 500,000 ṣé mi mọ ni Lemfi tí bá send owó tó bá há síbẹ̀ ńkọ́ àwákọ́lá ni Lemfi náà. FSSC is Financial and Social Security Code for Yoruba Indigenous Identity Verification, ordered by Professor Akintoye. Nigeria is now in identity crisis. So any láti bá wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Abubakar Yayani, Biafra is our key to enter Yoruba nation. Well, everybody is the key. It depends on what key you want to use to open the door. Other than tó bá ní kọ́kọ́rọ́ ló máa ṣí. Yes, they have the key. We have the key as well. Méjèèjì lọ pàṣípàṣọ ni. But what we don't want to do is we push out and then we cannot wait and hold on to it. And we push in. Tẹ́ bá jáde má rò pé Tinubu ò ní kó sójà jáde o. Bóyá àwọn Yorùbá ni wọ́n ẹ lọ declare.
The Biafra are still looking for many countries to give them recognition. They need many countries. Some of the countries might have given them backing, but they are still not clear to come out and say, I'm going to endorse it officially. So there's still a lot of work to be done from their end. And there's still a lot of things going on their end. Follow platform one. There's a bit of internal crisis that is trying to erupt after the convention. Emotions of finding it àdúrà gbà ẹ bá wa ṣàdúrà débi pé tá bá tẹ̀ná fẹ́ declare ká má tún rí èdè àìyedè. Ọ̀tọ̀ ni ká declare. Ọ̀tọ̀ ni ká má lè hold it. Mr. Koiki, you have forgotten about my slave. Mo forget about it. Kódà mo ń jà lórí ẹ̀ lójoojúmọ́ because apparently aṣọ ìtọ́ ṣe two different people ló ṣe. A whole complete over 300 of the pieces of aṣọ, people return it back. The quality was bad and all that. So there was a problem with it. Hall, problem. So now we have to wait for the new delivery. Koda, Imatalaja Quinara. Okay, phone and play audio kegbo. Magazine but I'll send magazine without a show. I gotta send me. So we really, there was a problem with the the quality was not something we can give to anybody. So we lost a whole, to over 200 or 300 pieces. So when it is shemi, as usual, there's always other issues that erupt, which is not for public consumption. But as soon as that's when you today, my worry. Me personally in America, but it will get to you. So the bounce the koto the pay you say, but must send aṣọ lọ sí America. Táwọn kan dẹ́gbà tí wọn. Kódà mo send aṣọ lọ sí Australia tó dẹ̀ ti débẹ̀. So má bínú ẹ̀gbọ́n mi. Bishop Adesina, because time meeting law. Only God has shown it through astronomy since 2017. Every prophet that is true should know Nigeria as is ended. But Baba Adeboye sọ̀rọ̀. Ìyá àdúrà sọ̀rọ̀. Genesis sọ̀rọ̀. I don't know why. Ẹ jẹ́ ká lọ kí àwọn tó wà lórí other channel náà kó má dàbí pé YouTube nìkan ni mo jókòó lé lórí. So let's come on the Facebook. Bàbá mi Adéwùnmí Adénípẹ̀kun mo kí yín sà. Odus Ọláwálé ní Mr. Koiki. This is the main reason why government don't want Biafra to go, because once Biafra break away from Nigeria, automatically Yoruba will exit Nigeria as well. That is why they don't want the Biafra to go. Then there will be a problem. So my daughter don't worry. Details in Koda Eyan grammar con I think the two priority that I need to send outside the country. You can lost Canada, you can was sort of thing. Èmi gan magazine gan tèmi gan sanwó fún èmi gan rántí gbà ní inú hall but magazine kò yẹn tẹ pọ̀ dáadáa lọ́dọ̀ alájà Queen Ara. Mo kí Prince Adébáyọ̀ Shitu ta ló wà ń bẹ̀ ká tó máa lọ. Mo kí gbogbo èèyàn wa náà tí Fẹ́mi bá lọ. There is a lot of different headlines that people use when they are doing their program. It could be a little bit confusing, but the fact remains is that Nínú Jàǹgbára, everything will sometimes goes in, but people just want to get clarification, especially FSCC. Koiki kí ló ń jẹ́ bẹ́ẹ̀, kí la fẹ́ mọ̀ nípa ẹ̀. There are certain things that our people are worried and they expect people like me to come out and talk about it. Tẹ́lómi ò bá dẹ́ gbọ́ lórí platform mi. Méjì náà lẹ máa gbà. Méjì ni brochure tẹ máa gbà. So tẹ́lómi bá dẹ́ tó bá gbọ́ clarification lórí platform ti Koikimedia. Wọ́n fẹ́ trust nǹkan mi tó gbọ́ níbò mi. Not that word trust àwọn tó ń sọ̀rọ̀ níbẹ̀, and I don't want to mention any media. Ẹ̀gbọ́n mi Richard Alaba ó tọ́jọ́ mẹ́ta. Mo rí yín náà ní comment section ní ìjẹta kọ́ ni. Báyọ̀ Ajani Fújà mo kí yín. Ìrànpẹ́ méjì tẹ̀wá bẹ́ẹ̀ ni so that ká lọ kí àwọn tó wà lórí backup. Mo kí Azeez Gbadesere safety domain ẹ̀gbọ́n mi mo kí yín. Àti brother mi tí
àwọn ni wọ́n bá wa ra full page nígbà tá à ń ṣe ti olóyè àti aṣọ. Mo kí gbogbo wa fún ìnáwó rẹpẹtẹ. Mo kí mọ̀ sí mi náà. City boy mo kí ẹ. Omitola Kehinde mo kí yín sir. If I didn't mention your name, and appreciation to everyone on the Instagram. Ọ̀rúnmìlà mo kí ẹ brother mi. Mo kí ẹ wa Tomi Agnes. Hassan Tijani mo kí yín. Adejubu Isaac mo kí ya mi Olúbùnmi mo rí picture mi mo pẹ́ comment but mo rí picture yín níbẹ̀. So I love every one of you. Like I always say, thank you so much those of you on the Twitter space. I don't put Twitter space me beauty Kuboshi were on. Yeah, I still have 1 or 2 people there, and I have about 67 watching us. You have a strong media. We're all strong media, but this media, rest assured that ẹrù tá gbé sórí a máa sọ. Ẹrù yìí, ṣẹrẹ ẹrù tá gbé ilé tẹ̀ ń wò lórí aṣọ yìí, a máa sọ lágbára Ọlọ́run. It might take the little less time to kù nísìn kò tó nǹkan tí a ti ń bá bọ̀. I'm behind, and I know that there's a lot of work that they are putting in now, more work than even before. Like I said, we lost the plot of the over 2 years of this Olori Buruku Dupe Onitiri nonsense and Jagbajante. She distracted, she messed up a lot of things. There was a lot of distrust. People were not even trying to understand what is going on. Elomi give up, Elomi support Oshemo. And at the end of the day, you can go. Everybody will enjoy it. But when you are Nigeria letter wa ó King Charles. Ẹ̀wọ̀n kí mò ń tẹnu mọ́. Ó ní mẹ́sẹ̀gì ni o. Lẹ́tà tá gbé lọ sí number 10 Downing Street. Ó ti wà nínú palace. Bọ́fẹ́ bọ́kọ̀. Kò sẹ́ni tó lè dá Yorùbá dúró. Àwa ni ká tidy up the little bit. Bó bá wọn any other country come and endorse àwa. Ṣé rí gbogbo ìtàwọn Biafra ṣe yẹn? Táwa bá dán wò ní within the next few days, few weeks, few months, in the next 1 year. Imagine tó máa ṣẹlẹ̀. Ìyàtọ̀ kan ní pé táwọn Biafra ó ti wà in the spiritual realm ti pẹ́ because láti 1967 làwọn ti wà on the journey. So the world knows about it. Ogun Biafra was the first televised war ní gbogbo àgbáyé. And a lot of countries have sympathy for them. You might not like them, there's no problem. But a lot of countries have sympathy for Biafra. But ìyàtọ̀ tó ní pé wọ́n mọ̀ pé the push of us, our Yoruba, ó máa heavy gan. But our leaders need to put the structure and plan it properly before any kind of announcement. And like I always say, I am in almost all the big different things that is happening. I don't want to say too much. Just pray for us that Kolon could guide àwọn tó ń lead wa. They are still working on the YSDM. We have 2 minutes to end of the program. I pray that the YSDM get the act together so that contribution can continue to go in. We need that funding. Do not let any media say, media tó bá ti ń sọ bẹ́ẹ̀ wọ̀ sí lára Yorùbá nation. Wọ́n kàn ṣe content in as far as I'm concerned. Because gbogbo media gbọ́dọ̀ máa polongo owó. A gbọ́dọ̀ máa bẹ̀rù pé ó máa mú dọ̀tí wá, ó máa mú ẹ̀rẹ̀ sí wa lára. Who cares? A lè máa ṣe Yorùbá nation ká máa sọ pé àfi gbowó lọ́wọ́ àwọn èèyàn. We are pleading with the people to support the movement. Kò ń ṣe owó tẹ́ ní ẹ fi fún àwa là ń sọ nísìn. Owó to support the movement. Gbogbo ẹni tẹ́ ń béèrè fún ẹwà ọ̀ràn míyàn. A ní fún yín ní personal account ti wa lé lórí. The account on it ká fún yín ni a máa fún yín. Your 1,000 naira, your 200 naira is part. Ìwọ náà lè mú yẹn as evidence pé nígbà tó ń jàjàǹgbara ní year kan, wàá máa sọ fún àwọn grandchildren pé ìwọ náà bá wọn dá sí receipt tèmi lélẹ̀. So ẹ má rò pé 1,000 naira is small money. Ẹ má rò pé 200,000 is a small money. Every contribution is important. And to need account details, you have to reach out to us through the back end. Because gbogbo ẹ̀kọ́ náà la fi social media. I'm sure you all understand. Boko wa mi pòjò oríta bá ní kẹ wá bá lẹ́yìn àfún yín ní personal owó tẹ máa fún mi ó yàtọ̀ sí owó tá a fẹ́ gbà fún Yorùbá nation. So I don't have your number, and if I do, please send me a message. I'll send it to you. Ojoojúmọ́ làwọn èèyàn request fún.
So mo kí gbogbo àwọn different groups that are working. Chief Mamile Yoruba is still with us. You might think he's gone quiet. I spoke to him 2 weeks ago. He's fully involved in Yoruba Nation. Mo kí Ajagun, mo kí gbogbo àwọn leaders wa and all the different organizations, even those that disagree with us. And on that note, I say very good morning. My name is OLAYOMI KOIKI. Have a blessed weekend ahead. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà àti Canada àtẹ̀yin tẹ́ wà ní homeland. Elédùmarè wà pẹ̀lú gbogbo wa. And ṣe ní ìta máa ṣe àṣeyọrí là máa ṣe. Ẹni tó bá wà náà ní parí ẹ̀ wà lọ dúró dè wá ní the other end. Torí pé Yorùbá nation yìí ó máa níyànjú lágbára àwọn tó nílẹ̀ Yorùbá. Ó dàárọ̀.